This is the most failed president. The worst administration ever. Tinubu has failed himself. Tinubu is the worst president. Tinubu is a terrible president. And then this is the most useless political party. Akpoti is the worst Senate president ever. And we must stop. Revolution now. Revolution now. Revolution now. Revolution now. Revolution now. Revolution now. Kì í mọ̀ ṣe eré kì í mọ̀ ṣàwàdà abẹ́ ẹ̀gbọ́n tí ń sọ ni revolution náà ni mò ń gbọ́ lẹ́nu rẹ̀ àfìlà tí sòwò rẹ̀ máa dé kọ́lò náà déhùn láàrin ọ̀nà láàrin títì àárín méjì títì Ọbásanjọ́ náà ti sọ láwọn yúùtù ó ní táwọn bẹ̀rẹ̀ revolution bẹ́ẹ̀ náà ni àwọn wòlíì náà ń sọ ó ti ń di kángun yóò kángun síbi kan ẹ káàbọ̀ sórí ètò lónìí o nínú ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ ilé ọlọ́mọ orílẹ̀-èdè lérèfé náà la gbà wọlé o ojú fèrèsé láti ń yọjú ẹja mọ́ bá ìròyìn bọ̀ torí ẹ̀ ń bá lọ ló bá kúrò lójú ọjọ́ lọ́dọ̀ yẹn já kó bẹ́ẹ̀ já dọ́dọ̀ ti Natasha o inú àkójọpọ̀ ròyìn láti fún yín jẹ gan-an lórí ọ̀rọ̀ ti Natasha torí ó ti kánú sí máìkì báyìí ṣùgbọ́n tá a wá ń gbọ́ ni wípé wọ́n ní ilé ẹjọ́ dájọ́ wípé àwọn ò gbọ́dọ̀ rí kí Natasha kó jáde kó grant interview mọ́ kí wá ṣe Natasha nìkan o wọ́n dárúkọ Akpabio náà sí àti gbogbo senate pátápátá wọ́n láwọn ò gbọ́dọ̀ rí kankan nù wọ́n kàn grant interview mọ́ làwọn yẹn bá ní ṣé ìṣe interview tí Natasha ṣe lánàá ní channels ẹjẹ́ àgbò díẹ̀ ń bẹ̀ náà ẹ gbọ́ yóò kú nù àkójọpọ̀ ròyìn. I'm hearing that the Senate President wants to sue me for that. I will tell him to go ahead. We'll meet and we'll cross that bridge. lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ sọ bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà bá tú síta wípé kì í ṣe Akpabio náà fẹ́ fi dá lọ́wọ́ kọ́ wọ́n ní wọ́n ń target Natasha ni wọ́n náà fẹ́ silent yẹ ṣùgbọ́n àwọn tó jẹ́ ti Natasha náà ti jáde bẹ́ẹ̀ náà ni àwọn tó rìkọ́ọ̀lù tí INEC fi dàrú lánàá tá a mú ìròyìn wá fún yín INEC ti da petition wọn nù àwọn náà ti wá jáde síta wọn láwọn ò tuntun ṣe wọn ní bí ẹṣin bá gbé èèyàn sánlẹ̀ èèyàn máa tún tẹṣin bá dá èèyàn wọn tún gùn ni. wọ́n ní àwọn máa yọ àwọn àrí pé àwọn tún kọ petition míì àwọn signatories míì wọ́n á tún buwọ́lùwé táwọn ó pọ̀ lọ rẹpẹtẹ wípé àwọn èèyàn rẹ̀ lásánlásán àwọn ẹbí rẹ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ ló wá kí káàbọ̀ pé kì í ṣe gbogbo àwọn tó wà ní senatorial district báwọn pọ̀ jù bá ń lọ. Of course, my senator or the senator of Kogi Central came back home and her people welcomed her. You would agree with me that even if you are my neighbor, there are some persons who would definitely love you and be around you when you come home. And so, like we all saw, the meeting was in her compound. And we have 5 local governments in Central. And we're talking about across Ajakuta, Davi, Okene, Okehi, and Mogori. But her people or her acquaintance came to see her in her compound when she arrived. That hasn't changed my mind in any way because what we are after at this moment and what we're discussing is good governance. And I beg to differ from what my brother was saying in the studio. You see, if we are to talk about the relative peace that Kogi Central enjoys today, the former governor of Kogi State, Alhaji Aya Adozabelo, it's a major player. And so you can't be saying that he's into disrupting the peace of the people. He's somebody who had done a whole lot. And if you look back into the history of Kogi Central as a constituent, it was when he came that our people could now sleep with their 2 eyes opened. And then we had activities booming back in Okene. I would beg to say that he revived Okene. And as much as we go around saying things about people, let's not always run away from their positive side and the things they have done to make our people better off today. And that is why we even have a constituency in the first place. His love for my gender is one of the reasons why we have lots of women in the Central today being part of politics. In the past times, anyone from Central knows that it's going to be very difficult for a woman to even want to vouch for councillor. But today you have lots of women that are already in politics because he brought that level ground play for us. And as we all know, it's a work in progress. Now, having to do with the issue on ground, it's something that we're standing by. It's something that we believe that once the level of compliance that we need to give is made available, the process itself will continue. And I must say that kudos to INEC. INEC being a single body, being able to verify that we already have over 208,000 votes, signatures verified. It tells that, as they promised Nigerians, that it's going to be a fair and transparent process. It is already being seen.
If you know, there were lots of narratives that will hardly even have up to 100 votes, 100,000 votes or so being verified. And today, thank God where we are. That's over 50% of what is expected that has been submitted. And I'm sure that in no distant time, we'll all be where we want to be. Okay, Madam Musa, are you saying that with the statement from INEC putting an end to this recall process, that you want to reactivate the process again? Well, what I know very well was INEC said that it was inadequate. Doesn't mean that the process had been put on a halt. And so we are believing that once we are able to meet up with the level of compliance that they need for it to be adequate, the process will definitely take its course. In her compound, are they up to 5,000? And what we have from INEC, being an independent body, had already made us understand that over 208,000 signatures has been verified. So I'll leave that to the public to judge. ó lọ́sí bá yẹn ó sẹ́rí pé àwọn ọ̀tá yìí wọ́n fẹ́ dẹ́yìn lẹ́yìn Natasha náà ò sì ní gbà ara àwọn tí wọ́n ń lò ní Kogire o tí yàyà ń lò ẹgbọ́n tí ń kí yàyà ní mẹ́sàn-án mẹ́wàá ó ní 250 signature táwọn sọ̀míìtì fún INEC ó ní INEC ò sọ pé àwọn dànù ó ní INEC sọ ni wípé ó wà ní inadequate ṣùgbọ́n táwọn gbọ́ ni pé INEC ní àwọn ti fagilé wọ́n sì ti ṣètò ẹ̀ báwọn kò lè lọ mọ́ torí pé meet up wọ́n yìí tún ń ṣe meet up ní túmọ̀ yẹn ibo lẹ ti wá fẹ́ rí signatory mi nígbà tán ní nǹkan wà ara tí wọ́n fi fagilé ni pé kò wà adequate tó iye tó yẹ kó tó wọ́n ní 280 wọ́n verify nínú 250 ṣé 250 gan tó láàyè ọ̀tọ̀ láti rìkọ́ọ̀lù èèyàn ó wá sọ ó ní èèyàn tó wà ní compound ó ní wọn tó 5,000 people ṣé ẹ rí àwọn onísánà níyì wàhálà wà lórí wọn o bẹ́ẹ̀ náà ni arákùnrin yìí tó wá represent Natasha náà fẹnu sọ̀rọ̀ ó ní kàn dúpẹ́ lọ́wọ́ INEC ni o ó ní bí ìbáṣe ìgbésẹ̀ táwọn gbé ó ní INEC gan fẹ́ kó gun omi ni INEC gan fẹ́ kàn ráyè lọ ó dá gbọ́ kúlẹ̀kúlẹ̀ lẹ́nu Natasha fúnra rẹ̀ bóyá interview tó wá grant níbi tó ti tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ tó ti sọ fún Ṣeun wípé àlóhùn lẹ́rìí sẹ́ lọ́ọ̀yà lòun náà sóhun ò ṣe ní lẹ́rìí lòun òun mọ ibi tán ti ṣèpàdé ibi tán ti fẹ́ pa òun wọ́n ti ẹ̀ sọ wọ́n ní ká mọ́ pa òun síbòmíì ju Kogi lọ sóhun ò wá mọ tó ń sọ ní àbí ẹ rò pé orí òun wà sẹ́yìn ọpọlọ òun pè ẹ́ gbọ́ nínú àkójọpọ̀ ìròyìn lónìí. ẹ wo àwa tibẹ̀ dé ọ̀dọ̀ bàbá wa Fẹ́mi Fálànà bàbá Fẹ́mi Fálànà ti fọ́ tébù he has broken the table he has finally broken the table o wọ́n sọ̀rọ̀ lórí àwọn ọmọ nọ́ọ̀sì tán ń pe ìyàwó ààrẹ pé kì í ṣe ìyá àwọn màmá wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀ wọ́n sọ̀rọ̀ lórí Tẹ́mísí Olúọmọ bó ṣe fi èrú gba ìbùkún mo rántí ìtànnú Bíbélì ṣé ìṣe Jákọ́bù àti kìnínú tí ìkan fi èrú gbàbùkún wọ́n ròyìn tiẹ̀ náà wọ́n ní kọ́tì alágbára lókè wọ́n náà da gbogbo rẹ̀ rú wọ́n ròyìn ẹni tí tó ṣẹlẹ̀ Rivers pé ẹ̀wọ̀n wà ní Senegal gbà náà ni ọmọ Senegal kan wá gbé sàn létí pé àwo wọ́n ti fi ipá gbàjọba ní orílẹ̀-èdè rẹ̀ lòun wá ní kí ló ṣẹlẹ̀ lòun bá yí news sókè ó ló ti òun lójú ó ní òun lòun ṣẹ̀wọ̀n ṣàlàyé fún gbogbo wọn ń bẹ̀ wípé wọ́n fi ipá gbàjọba ṣùgbọ́n ó jọ bẹ́ẹ̀ náà bàbá sọ púpọ̀ lọ́rọ̀ òun wọ́n ní kẹ́yìn èèyàn dìde o wọ́n láì lè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí burúkú wọ́n ní defend yourself and defend your freedom wọ́n jọ bẹ́ẹ̀ ni pé sáà defend láwa yìí ọ̀gá DSS ní ẹ̀ defend ara yín àwọn ológun náà nínú ìròyìn tòníyàn náà ní ẹ̀ defend ara yín àwọn nìkan ò lè dá sí. bàbá Fẹ́mi Fálànà náà ti ganu sí máìkì báyìí wọ́n ní ẹ̀ defend right yín o. ẹ jẹ́ àfipàdé sínú àkójọpọ̀ ìròyìn ẹ gbọ́dọ̀ ń dé ọ̀rọ̀ o. يكبر حتى يأتي مصلى ويقضي الصلاة وكان ابن عمر رضي الله عنه إذا آذى يوم عيد الفطر ويوم أضحى يجهر بالتكبير. ẹ wo bẹ́ẹ̀mi náà ṣe pàdé fọ́nrán yìí rèé o mo ní kí náà ń ṣe wọ́n ń kírun ni àbí kí ló ṣẹlẹ̀ mo tún rí bọn àwọn wọlé lé wọn láwọn àwọn àgbàtìláwìrì o àwọn agbésùmọ̀mí wọ́n ní bọ́n ṣe sálà àwọn rí mo ní abálájọ Túrújí Bello tán náà ń wá iléeṣẹ́ ológun ti sọ̀rọ̀ lónìí o kí náà wá sọ sọ́nà ti rí mú ni àbí wọ́n sì ń dá ọjọ́ sí i wọ́n ń dàgbà sí i pẹ̀lú sítórì tá à ń gbọ́ tán sọ wípé wọ́n ló ṣe sálà fún àwọn èèyàn tiẹ̀ kó tó wá lọ pa àwọn 11 tó pa lánàá àwa amóbó yóò ní ó ń ṣe sálà fún wọn bí torí wọ́n tún lo drone bí wọ́n tún lo drone nínú oko
nínú jù láwọn agbésùnmọ̀mí náà tún kírun pẹ̀lú ìhámọ́ra ogun wọn. mo ní èmi nìkan kọ́ ni wọ́n ò rí eléyìí o, wọ́n ò wá fi hàn ẹ̀yin tèmi o, ibi tí Nàìjíríà tó bá yín dèrè o. ẹ̀yin èèyàn mi ǹjẹ́ ti gbọ́ àwọn tí kò nu ju wọ́n náà fẹ́ ban solar panel Nàìjíríà. ọ̀nà tí ẹ̀yin ọmọ Nàìjíríà gbogbo ọ̀nà tó bá ti rí pé ẹ̀yin gbà tẹ́ fi ń yọrí bọ́ lọ́wọ́ bọ́n ṣe fẹ́ ha yín mọ́bì kan, wọn fún yín ná, wọ́n tún gbowó òkùnkùn lọ́wọ́ yín, àwọn disco nkankan. àwọn èèyàn tó wá ti lọ ń ṣe panel, ìyẹn solar panel sí ilé wọn, wọ́n ti wá bẹ̀rẹ̀ oríṣiríṣi ìsọkúsọ báyẹn, ń jóná ń ṣe kinní kan, àwọn onígbà kan ṣe mọ́, tó sì jẹ́ wípé àwọn onífẹ́ẹ̀kì wà, àwọn tó lè ní òní gbaná, ṣùgbọ́n fẹ́ẹ̀kì làwọn tẹ́ rí tí ń gbaná yẹn, wọ́n wá fẹ́ fi yẹn, wọ́n fẹ́ fi rẹ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà mẹ́rẹ̀, wọ́n fẹ́ fi rẹ́ wọn jẹ. mo sì gbọ́ tó sọ pé àwọn èèyàn ra jẹnẹrétọ̀ lọ títí mọ́, wọ́n ti ẹ̀ ní jẹnẹrétọ̀ kan ti wà báyìí, wọ́n ní panel ni wọ́n ní kò ní ìdí pẹ́ ń fà àbí ẹ̀ ń da pẹtiró sí àbẹ́ ń mísì ọ́ìlì mọ́, wọ́n ní kì í pariwo, wọ́n lẹ́ẹ̀kan plug ẹ̀ náà ní inú òrùn ni ó sì wà. mo ní ṣe lóòótọ́, wọ́n ní sólà làwọn èèyàn ń rà ní ìsìn inverter gidi, ìwọ náà mọ́rẹ̀ ra gbàrọ̀ gudu tí kìíní bá rè lana lókè tàbí tó lana náà àwọn bátìrì tán kó sínú ilé rágídí kó o sán jù. ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ wọ́n ní kì í tiẹ̀ ṣe gbogbo, kò í ṣe torí gbogbo òdì gbogbo ilé ìta àkàlẹ̀ yìí, wọ́n ní torí wípé mínísítà kan ló sọ̀rọ̀ wípé àwọn èèyàn ti ń ra sólà ní ìsìn pé kí gọ́ọ̀mẹ̀ntì báànú ẹ̀. mo ní pé torí wípé fẹ́ kí àwọn èèyàn máa ra ilé tí wọ́n bá ṣe ní Nàìjíríà. mo ní èwo lẹ́tí ìṣe kí ni capacity yín tẹ́ ẹ fẹ́ fi máa ṣe sólà, sẹ́yìn lẹ bẹ̀rẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣe ẹ ti kọ́kọ́ ṣe dáadáa, ẹ ti ní àwọn tí ń ṣe lọ́jà kan tó rọra mọ́ fèsì ti ìlú òyìnbó. gbogbo wa náà là ń sọ wípé kí èèyàn máa ṣe nǹkan lókàlì dáa. ó ṣe wájú rí sólà lẹ ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ ṣe mú láti fi gíga kẹ́ bẹ̀rẹ̀ látòrí petrol pé kí gọ́ọ̀mẹ̀ntì mọ́ kó petrol wọlé mọ́, ó sì wá jẹ́ sólà wọ́n fi ṣe é ní. Let's first understand the context. And the context, also in line with your intro, is that we are dealing with a major energy crisis in Nigeria. Yes. And the options available to Nigerians are very difficult options. We are talking about using generator. If you are on electricity, normal electricity, unless you are in band A, which is also not easy, the others you have to complement with the use of generator. And given the cost of fuel, whether you are talking about PMS, you are talking about diesel, you are talking about gas, these things are very expensive. So the only window of opportunity that looks a bit convenient is the solar solution. Even though the initial acquisition cost is extremely very high, but the subsequent maintenance is extremely very low. And the adoption of these solar solution has been gaining a lot of traction, both within households, within SMEs, in the rural areas, in our institutions, hospitals, schools. It's gaining, very wide acceptance. So now for us to now be contemplating a ban on solar panel will worsen the energy crisis. And the point to make clear is that it's not as if the government has announced clearly that it was going to ban, but it was the Minister of Science and Tech that said that in order to stimulate or incentivize domestic production of solar panels, government was thinking of banning the importation of solar panels. So our argument here is that, first, there's something about policy sequencing. You need to examine and determine your domestic capacity in any production space before you start to contemplate the idea of banning importation. So that you don't, in the process of trying to promote industrialization, create a crisis for the citizens, just as we are seeing now in the United States. So these are things that need to be carefully balanced. So there's a lot of caution that we need to take. Secondly, issues of banning or no banning is a trade policy matter. It's not a science and tech matter. And when we are talking about trade policy, it's within the remit of the coordinating Minister of the Economy, the Minister of Budget and National Planning, the Minister of Industry, Trade and Investment. These are the key people that should be making pronouncements on whether you want to ban anything, you want to increase the tariff, you want to liberalize, whatever it is. Because they are in a better position to be able to understand the wider implications of any policy, both for welfare, for the economy, for industries, and all of that. So what we have put out there is a note of caution that we have to make haste slowly in this kind of policy. If you don't have at least some level of capacity domestically, and you venture into this kind of space of banning, you are going to create a major crisis. Look at the energy crisis we have in the country. One of the biggest issues we have today
apart from issue of forex and insecurity, is energy. So if you want to support domestic production, the place to start is to interrogate the challenges that they are facing. Pásẹ̀njàre Dr. Muda yọ̀ọ̀dà fún yín bẹ́ẹ̀ sì bá fẹnu sí un àmọ́ irú àwọn èèyàn tí ààrẹ Tinubu appoint gẹ́gẹ́ bíi mínísítà o wọ́n ṣàfẹ́ ṣiṣẹ́ òdì kán lè mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ ẹ fẹ́ báànù sólà ní táwọn èèyàn tún rí kọjú sí ẹ fẹ́ báànù ẹ̀ ṣùgbọ́n wọ́n lò náà wọ́n gan ni o a sì mọ̀ bóyá mọ́ last náà ẹ̀yin tẹ́ ń lò ó wọ́n lè lòmíì ra sólà 10 million ṣùgbọ́n wọ́n ní maintenance ẹ̀ wọ́n ló lò gan-an. ó dá o ẹja kò ń bẹ́ o àmọ́ mo ń gbọ́ bá ṣe yá mọ́ fún yín lọ́pdẹ̀tì ẹja dọ́dọ̀ arákùnrin tó mú passport nàìjíríà dání ẹnì kíní fi ń ṣe só ti dán ọmọ nàìjíríà ní ọmọ USA ní ṣùgbọ́n ìyàwó rẹ̀ ọmọ nàìjíríà ní ó fẹ́ ní sulọ́kà ní ó sì mú lọ ìlú èbó sàn kan náà wọ́n ní kò pẹ́ níyàwó rẹ̀ apply fún US citizenship wọ́n sì múlẹ̀ lọ́wọ́ wọn fún àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ nígbà tó náà kó gojá lórí gbogbo ìpele àti ìgbésẹ̀ àti gbogbo àmúyẹ tó yẹ kó ní ṣùgbọ́n ó wá di wọ̀rọ̀kọ̀tọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o nígbà tí wọ́n ń ronú wípé káà náà tiẹ̀ wá sí nàìjíríà mo lérò wípé ọkọ rẹ̀ ó náà rí bí dirty December ṣe lọ ló wá lóun fẹ́ rè tọ́ nàìjíríà òpin káà rè ṣe bí ọdún bíi mélòó kan nàìjíríà náà pé síbò náà lè di citizenship nàìjíríà ó ní àyàwó ẹ̀ ní a ṣe bó fẹ́hun ní sulọ́kà ni ó lè di citizenship o ṣùgbọ́n nígbà tí wọ́n fi dé embassy náà fi dé high commission nàìjíríà ní USA níbi tó ti rè béèrè náà yẹn bá dá wọn sí ó gọ̀ọ̀dù ẹni kí ló ṣẹlẹ̀ ó sàn béèrè wípé ẹ gbọ́ ohun tán sọ fún òun rèé o pé ṣé lóòótọ́ ni àbírọ́ mo lèmi gan ò mọ̀ títí di ìdá yìí torí ẹ̀ mo ṣe wá gbé wá fún yín pé ṣé lóòótọ́ ni wọ́n ní tó bá jẹ́ ọkùnrin ní ọmọ nàìjíríà tó fẹ́ obìnrin ọmọ amẹ́ríkà wọ́n ní bó bá dá amẹ́ríkà náà yóò di citizenship ṣùgbọ́n wọ́n ní tó bá jẹ́ wípé bí obìnrin ọmọ nàìjíríà sì wá fẹ́ ọkùnrin amẹ́ríkà yìí wọ́n ní tó bá fẹ́ padà sí nàìjíríà wọ́n ní ọkọ rẹ̀ ò lè di citizenship o wọ́n ní citizenship wọ́n lọ́kọ rẹ̀ ò lè di citizen mo ní ṣé lóòótọ́ nàìjíríà náà ló gba yìí tó yìí wọ́n ní àfi tó bá jẹ́ pé ọmọ nàìjíríà yẹn jẹ́ ọkùnrin tó wá mú obìnrin wá tó lóun fẹ́ wọ́n ní yóò di citizen ọmọ onílùú wọ́n ní kò tiẹ̀ ní pẹ́ kò pẹ́ wọ́n ní ṣùgbọ́n tọkọ rẹ̀ ó bá fi di citizen wọ́n ní yóò ní láti gbénu nàìjíríà fún 15 years wọ́n ní ìmọ̀dé o tí ń fìdí ẹ̀ múlẹ̀ tó bá jẹ́ òótọ́ ni wípé ọkùnrin ni wọ́n kà sí nílẹ̀ aláwọ̀ dúdú ní nàìjíríà wọ́n kà ọkùnrin sí pé ọkùnrin lè fẹ́ èèyàn wá ṣùgbọ́n obìnrin wọn bí ìgbà tán ka obìnrin sí mo wá wò pé obìnrin ń gbé èèyàn wọlé sí amẹ́ríkà wá sí yúróòpù tí ó sì ní citizenship láàrin ọdún mélòó síra wọn tó bó ṣe apply sọkùnrin ló apply sóbìnrin ó ṣe wá yàtọ̀ nàìjíríà ẹ gbọ́ o ṣé lóòótọ́ ni wẹ̀yìn tẹ́ ẹ bá mọ̀ ẹ wá sọ fún wa o. ẹ jẹ́ wá rìn gẹ̀rẹ́gẹ̀rẹ́ bí ẹni ẹgbẹ́ ń dùn ẹgbẹ́ ò sì dùn wá alákọ̀rí là ń sakọ sí mọ́tò yìí ní fẹ̀gbẹ́ rìn lọ ẹjẹ́ àánú fẹ̀gbẹ́ rìn wọnú àkójọpọ̀ ròyìn kárí ìbá ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby. ó yá já ìtànà tó ń tàn tó tutù tó sì dára má dúró dọjọ́ ọ̀la àkókò súré tètè ó yá já ìtànà tó ń tàn tó tutù tó sì dára má dúró dọjọ́ ọ̀la àkókò súré tètè. bóò ní wẹ́dà lọ́dọ̀ yín tó ráwà tí ń já ìtànà tí ń tàn ní ìsinyìí gbogbo àwọn flowers yẹn wọ́n ti ń sprout out àbọ̀ ń spring out ní kápẹ́ torí spring láwà. ẹ jẹ́ n tún wá kọrin kan tí ìyá wa Olútósìn Òsínúbi tán fi ránṣẹ́ sí mi wọ́n ní òjò ń rọ̀ ṣeré nínú ilé má wọnú òjò kí aṣọ rẹ má bá a tútù kí òtútù má bá a mú ọ o. mo dúpẹ́ lọ́wọ́ owó yín ogbórin tẹ́ fi ránṣẹ́ sí mi òun náà ni mò ń rí o èyí tẹ́ bá fi ránṣẹ́ sí mi tá a ti kọrí ìgbín mo máa ń fojú fò ẹ bá rí tí mi ò kọ́ àti kọ́ ó ṣe é ṣe kó jẹ́ wípé àwọn tó ń fi ránṣẹ́ sí wa wọn gbọ́ news yẹn tàbí kán fò ó bóyá ọ̀pọ̀lọpọ̀ wọn kì í gbọ́ news yẹn ni kò yé mi torí àwọn orin tá a ti kọ́kọ́ làwọn kan tó wá ń fi àṣẹ ẹ̀kọ́ ni ẹ̀yin mọ̀mọ́ wa dẹ̀ ń fi àwọn orin yẹn àwọn orin tuntun la fẹ́
fún ní tuntun ayé àti ìjọ tó yẹ pé tá a bá rántí báyìí tá a bá kọ àwọn èèyàn ò ní gbogbo eléyìí tẹ́ bá fi ránṣẹ́ mi tá a ti kọ rí àní tún kọ o àwọn orin tuntun ọ̀tàrà tá a ti kọ rí tó jẹ́ wípé àwọn èèyàn tán bá rántí báyìí tá a bá gbọ́ wọ́n máa wà nostalgic ìyẹn ni. Ó dá o mo kí n káàbọ̀ sínú ìròyìn tòní, ìròyìn ọlọ́mọlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè ẹ̀rí pé gbáǹkọ́ gbè ní abala lérèfé. Ó dá ká tó wá mọ́ wọnú àkórí ìròyìn ojú wíńdò láti yọjú àwàsáàbù agbébòrún bẹ̀ òní, ṣùgbọ́n ní ìsìn a mọ̀ mú àkójọpọ̀ ìròyìn a mọ̀ túṣu désàlẹ̀ kòkò a mọ̀ walẹ̀ jìn báyìí. Ṣùgbọ́n jẹ́ kọ́kọ́ kíra mi ìbàròyìn náà ní ìbàdàn ọdẹ bẹ́ẹ̀ bá yàn nàná náà ní bá sára wọlé ibà ọ̀pàpà parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dá àyẹ́ rẹ̀ pè mí ní ibà rìn gínìgínì tí kúmi á ti kó yóò rìn gínìgínì mo ti kó ní tí wọ́n mọ̀ fi rìn gínìgínì ẹ̀yin náà múra mi ilẹ̀ nínú abala kọ́mẹ́ṣẹ̀ torí wọ́n gbára lẹ̀ fún yín bẹ́ẹ̀ bá sì gbára lẹ̀ fún mi ní ìsìn lèmi náà ó sì gbára lẹ̀ fún yín listen attentively tó kémi náà lè farabalẹ̀ nínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala kọ́mẹ́ṣẹ̀ sàn wọ́n gbé wo ara mi lẹ̀ fún mi ẹ̀ mọ̀ rìn mí gánigánì bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà allegedly ibà reportedly gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì tiwa allegedly and reportedly ní pàápàá jùlọ nínú ìròyìn ń sọ live show is a reality show tá a ti mọ̀ a máa ń yọ gbogbo kò mú òkun gbogbo ẹ̀dọ̀ kí bẹ́ẹ̀ náà ni a máa ń ṣàlàyé a máa ń gbára wa a máa ń gba táìmù díẹ̀ bí náà tá a máa ń fi ṣàlàyé ìròyìn fúnra wa wá ìkànnì kánú pépà àìkàn mú ní sọ́fíìsì a máa ń walẹ̀ jìn gan ni ẹ lè pè mí ní torí ẹ̀ tẹ́ ẹ bá wa ń pè mí ní ibà allegedly àti reportedly àwọn ò tanúbà yẹn kankan o àwọn ń pàkíyèsí àwọn tán tanúbà tán fẹ̀sùn kàn à ń pàkíyèsí wọn sí wípé àwọn sì ń bá yín wí bí o ẹ̀ṣẹ́ ẹ̀gbọ́n ni làwọn fi ran wọn létí kọ́mọ̀ bá orúkọ wọn jẹ́ abẹ́ẹ̀rí nǹkan abẹ́ẹ̀rí gbogbo bá a ṣe gbìyànjú lórí ọ̀rọ̀ Akpabio àti Natasha àfẹ́ kán bá orúkọ Akpabio jẹ́ yóò mọ iye yín nísàlẹ̀ ẹkùn yín ẹ lè pè mí ní ibà ọ̀pákan kò péke ọkọ̀ àwọn sún 16 pátápátá ni kò sàrúgbó ń bí o èmi náà ni mò ń jẹ́ ibà Fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ Fayọ̀ kun ibà ọ̀pàpà parada àyà parada ó dọ̀ ọ̀gá rẹ̀ parada ó dá àyà nínú kọ́mẹ́sẹ̀ sàn èmi náà ni mà kéde fún Yorùbá Nation káfà tó dá kámọ́dé ìnà pẹ̀lú kámọ́ gbogbo lọlé olóró àfẹ́ fi ọ̀pá pọ̀ lọ́pọ̀ ejò nínú àwọn àkórí ìròyìn ibi tá a ti mọ̀ dami tútù síwájú tá a mọ̀ tẹ́lẹ̀ tútù mo sì dúpẹ́ o a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o oṣù tuntun yìí ó tún ti ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àlàáfíà ló bá dé bẹ́ẹ̀ náà ni mo gbóríyìn gbogbo ẹ̀yin èèyàn mi gbogbo ẹ̀yin mọ̀mọ́ bàbá tẹ́ dúró tì mí bí ìgbà ẹ̀kẹ́ ti fọwọ́ ti lé tígbà aláàmọ̀ ti ń fọwọ́ mọ́ ògiri mo dúpẹ́ lọ́wọ́ yín o tẹ́ àjọ ń kọ̀ wọ̀rin àjọ ń kọ́ mọ́ lùbọ̀ ẹ̀ ń fara balẹ̀ fún mi mò ń kẹ́kọ̀ọ́ látara yín torí bẹ́ẹ̀ bá wò wà mí ń gbà mí ẹ̀ mọ̀ wò pé ọmọ yìí ṣe ṣùgbọ́n ẹ farabalẹ̀ ẹ rí wípé Ọlọ́run ló pírójẹ́ẹ̀tì ni mí ni mo jẹ́ lọ́wọ́ yín tọ́lọ́ ń gbélé yín lọ́wọ́ ọmọ yìí mójútó ọmọ yìí mo dúpẹ́ lọ́wọ́ yín o yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ̀ gbogbo àdúrà tẹ́ ń ṣe fún mi yóò mọ̀ kan àwọn ọmọ yín náà lára ọmọ torí wọ́n ní afẹ́fẹ́ kì í fẹ́ kó mọ̀ kàn di òkú lára ẹni ṣe mo ti ń pọ̀fọ̀ ẹwà èdè ọ̀rọ̀ àwa ni Yorùbá àwa lọ́lọ́run jogún ọ̀rọ̀ fún àwọn àdúrà kan wà tẹ́ ẹ̀ lè gbà léèbò tọ́mọ sàṣàgídí náà ni tọ́mọ wá ẹ̀dọ̀ kí ọ̀rọ̀ ṣùgbọ́n ní Yorùbá ọgbà bàbá mi Adéyẹyẹ máa sọ àwa lọ́lọ́run jogún ọ̀fọ̀ jogún ọ̀rọ̀ torí ọ̀rọ̀ lọ́lọ́run fi dálé ayé àwa ló wá jogún ẹ̀ fún àwa Yorùbá oríkì wà ìjàlá wà kí ni ò sí náà ọ̀rọ̀ Yorùbá ìlú mélòó ló lóríkì ẹ bá mú ta tọ́mọ kíyàn rí ń bá kíra mi ní ìsìn èmi lọ́mọ olóde òkúta ọmọ abòkè bí ẹ̀sà ogun òkè wájú dásà ogun rẹ̀ níwájú ayíǹde ọmọ arílẹ̀ kàmọ́yẹ ọmọ òkè dùn bíbá abílónì àrìn lọ́la àròkọ lọ́jọ́ ọmọdé gbáàgùn ọmọ owó àwọn olóògùn ọmọ lání wọn lóògùn ń bẹ alóògùn. ẹ wo oríkì á sì máa jẹyọ lára àwa èèyàn Ọlọ́run mo dúpẹ́ o tẹ́ ẹ ṣe mí Yorùbá o àbáwo tí gbogbo òsì tí àwọn kan ń ṣe lórí ọ̀rọ̀ yìí àwọn àgbà tó ń ṣe láńgbáláńgbá Yorùbá kò ṣe Yorùbá ní ìbá àwàlàbà rúùlù gbogbo ayé ó dájàre àsìkò tí ì lọ á rúùlù náà torí àìsàn ọmọ ẹrú dídà ló dà tọmọdẹgbẹ ìgbà ìṣẹ̀lẹ̀ ọmọ kó wa pọ̀ máwọn ẹranko ni o. àkọ́kọ́ náà àkórí ìròyìn wa tó ní ẹ já lọ tààràtàrà sọ́dọ̀ Natasha àti àrùpá ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tán ní àrùpá ti wo fíìmù dé aṣáṣe ẹ̀bẹ̀rẹ̀ Natasha tún gba channels lọ lórí ẹ̀sùn tó fi kan Akpabio ó wá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ní yín ọkọ rẹ̀ 9 mẹ́wàá
ó náà fẹ́ pa ń lóòótọ́ ni ṣeun náà ti ọ̀pá pọ̀ ọlọ́bọ̀ lẹ́nu báyìí pé ó sì ní ẹ̀rí tí òun sọ yìí eléyìí tó sọ lọ́jọ́ sí èèyàn sì ń béèrè ẹ̀rí lọ́wọ́ rẹ̀ ó kọ̀ ó fẹ́ rí ìta kí ló dé tó ń àwọ̀ ọmọ ó ṣe wá di àwọn báyìí àwọn akágọ́ọ̀mù àwọ̀ ọmọ ẹ̀rí ò ṣe fi ìta báwọn bóun bá sọ̀rọ̀ lọ́ọ̀yà lómi ò ṣe mọ̀ pé lọ́ọ̀yà ni Natasha náà lọ́ọ̀yà lòun òun mọ implication tóun sọ eléyìí tóun tún wá ń sọ yìí ó tiẹ̀ tún wá fún wa ní detailing pé ọjọ́ báyìí wọ́n ṣe meeting báyìí ẹni àwọn báyìí ló wà ń bẹ̀ wọ́n forí korí wọ́n fi kùn lukùn wọ́n gbé èròǹgbà mẹ́ta wọ́n dìtẹ̀ lórí nǹkan mẹ́ta alákọ̀ọ́kọ́ òun náà ní ti rìkọ́ wọ́n fẹ́ rìkọ́ lòun sẹ́ mọ̀ kó ti sọ sí wọ́n gbégbèsè rẹ̀ ẹlẹ́ẹ̀kejì òun náà fẹ́ pa òun ó tún sọ bí wọ́n fẹ́ pa òun sí oníkogi ni ó sì tún sọ ohun tí ó jẹ́ káwọn èèyàn mọ̀ pa gbé èèyàn kan wá fún yín lánàá tó náà sọ ìyẹn Senator Abo tó ní kí ló dé tí Natasha tí wọ́n fi lè rí tán fi lè gba security kìíní ẹ̀ tó ń dáàbò bò àti wípé bẹ́ẹ̀ bá wo ọ̀rọ̀ yìí dáadáa ẹ withdraw security agent àbí kí ni wọ́n pè wọ́n tán máa ń tẹ̀lé wọn kiri wọn security aid ẹ withdraw ẹ̀ kí ló wá kù bí ìgbà tí ẹ gba bulletproof lára sójà ni ó ti wà at risk gbogbo ibi tó bá rìn sí gbogbo ibi tó bá lọ láàrin àwọn ọ̀tá túmọ̀ ẹ̀ náà ni wípé kí ló mú yín tẹ withdraw ẹ̀ òfin òsì fààyè bá ṣe wá rí rìkọ́ọ̀lù tí INEC wọ́gilé lánàá yìí tẹ́lẹ̀ wọn fẹ́ kí Natasha padà wá amúfọ́nrán kan wá fún yín lánàá níbi tí Akpabio ti ń sọ̀rọ̀ tó ní kìnìkan tó ń bá tó jẹ́ former Senate president kò lè fún níyì kò lè bu ikun tí yẹn kàn béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ní tẹ̀ ń ṣe fún Natasha yóò kó bájú yóò kó bá imú o tọ́jọ́ iwájú tó bá kan ìwọ náà wọ́n nìkan withdraw security aid rẹ̀ ó ní rárá kìíní kan ó ló dìpẹ́ndì bí Natasha bá ṣe ìzéribe òun náà ó wùgá wá sínú Senate ní bó ṣe lówó tó wá fẹ́ proof owó rẹ̀ ṣùgbọ́n kò padà wá tí tẹ́nà yẹn fi parí ń tán fẹ́ ṣe fún Natasha nìyẹn ṣùgbọ́n ní ìsìn tán lè rí rìkọ́ọ̀lù bóyá yóò wà bóyá wọ́n tún wá fún ní bóyá wọ́n tún wá suspend ẹ̀mí wọ́n fi lé suspension ẹ̀ ní àmọ́ wò bẹ́ẹ̀ náà ni ẹmọ́ gbàgbé ti Fubara náà ń lọ lọ́wọ́ o ó dá a mú àwòrán rẹ̀ wá òun ni ó sọ owó ohun tó ṣẹlẹ̀ a ti ṣe àlàyé díẹ̀ báyìí ẹ mọ́ bínú nínú àkórí ìròyìn rèé ṣùgbọ́n ẹ mọ́ bínú bàbá kan ti wọnú àkójọpọ̀ ìròyìn òun fún ara rẹ̀ ní ó fẹnu ara rẹ̀ sọ bàbá wa kú òun bẹ́ẹ̀ a wà dé ọ̀dọ̀ àwọn NYSC àwọn àgùnbánirọ̀ ẹjẹ́ mọ̀ báwọn èèyàn ti ń pè pé wípé kán wọ́gilé wọ́n ní kò ní ìwúlò wọ́n ní kán wọ́gilé kí ni ìwúlò rẹ̀ agbọ́ àwọn kọ́pà wọ́n ń síbòsíbò odidi XDG kì í ṣe present DG yìí àmú present DG bọ̀ tóun rawọ́ ẹ̀bẹ̀ pé kò ní ìdí kí wọ́n kan scrap ẹ̀ ṣùgbọ́n odidi XDG òun náà ti fìgbà kan wà ní irú òpó tí ẹ̀ ń tà mú bọ̀ ìtàfojú ẹ̀ hàn àti ẹ̀dúpẹ́ òun san wọ́n ti bẹ̀rẹ̀ sí san 77,000 fáwọn kọ́pà bẹ́ẹ̀ náà ni wọ́n ní gbogbo ìgbà tí wọ́n ti declare ìgbà tí ààrẹ Tinubu kọ́kọ́ declare minimum wage wọ́n ní gbogbo ẹ̀ pátápátá ní kan san fún wọn báyìí àdúpẹ́ ṣùgbọ́n òun fẹ́ understand àwọn ọmọ yìí ó understand pé àwọn Gen Z ni àwọn àgùnbánirọ̀ tí ń wá kì í sàràn ya wa kì í ṣe ìgbà táwa gan-an rè sáàbù ọmọ Gen Z àwọn ọmọ tó mọ kọ̀ǹpútà ọmọ tó rí wọn pé ọmọ tó mọ kóòdì ọmọ tí òye yé jù wọn lọ ìbọn làwọn fi ń sìkì ọ ṣùgbọ́n ọmọ yìí ọgbọ́n wọn ẹ mọ̀ pé wọ́n bá ń wá ọmọ yahoo yahoo tí ń lu jìbìtì lórí ẹ̀rọ ayélujára tán bá mú kan nílùú òyìnbó ẹyọ kan tán mú yẹn wọ́n lè fìyà jẹ fẹ́ẹ́fẹ́ o ṣùgbọ́n tán bá rehabilitate ẹ̀ tán ara wọn náà ṣe technology ń lù wọ́n rehabilitate ọpọlọ wọn yẹn sì wà ń bẹ̀ tán fi ń lu jìbìtì ṣùgbọ́n wọ́n wá reorientate wọ́n á yí ojú tán fi ń wo tán fi ń lo ọpọlọ wọn ọ̀nà tán ń gbà lo ọpọlọ wọn lọ́nà jìbìtì yẹn wọ́n á wá try láti yí ipò kán lè rí pé àwọn lè lò ó sí ọ̀nà dáadáa láti fi tún society ṣe ìyẹn ní Nàìjíríà àwọn náà gbìyànjú tó fi ń kọ́ àwọn Boko Haram sínú ẹgbẹ́ ológun wọn sì mọ̀ pé àwọn yẹn wọ́n sì rehabilitate àmọ́ ti ọ̀gá DG olórí àwọn NYSC ọ̀gágun ní hàn sí ìsáàfù lọ́wọ́ nínú ẹgbẹ́ ológun
tán sọ pé kánjọ kan mọ́ scrap ẹ̀ wọ́n sọ̀rọ̀ díẹ̀ tó fẹ́ méèkì mí ni ṣùgbọ́n àtúnlẹ́yìn náà láwà mú ìròyìn DG tẹ́lẹ̀ ó ní àyẹ̀ náà fẹ́ jẹ òun wọ́n pòyì àwọn báyìí ní níbi ẹ̀kọ́ jí wọ́n gbé táàtì ẹ̀rù pé wọ́n ti tú wọn lẹ̀ gbà yẹn nígbà tán fi Ọlájú nílẹ̀ táàrù kan ti yẹn ti olórí àwọn ọ̀dọ́ Afẹ́nifẹ́re àrùpọ̀ ti fi bàbá yìí náà lẹ́yìn gbà náà ni àsán fi bàbá lẹ̀ wọ́n láwọn àyẹ̀ náà àwọn kókò wọ́n náà ń yí àwọn kábà yìí ni ó sọ̀rọ̀ ẹnu ẹ̀fẹ́ ìbomu ní ẹ̀rí nǹkan wọ́n fi gbé odidi general brigadier tẹ́lẹ̀ ó ti fọ́mà báyìí o a mú fọ́nrán méjèèjì wá àtẹ̀sí ní sísẹ̀ntẹ̀lé bá a bá kó ń bẹ̀ tán a wà dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ó náà ní ìròyìn ti bàbá Bọ̀dé George wọ́n tẹnu àbùkù lu bàbá Tinubu ààrẹ Tinubu wọ́n ní kí náà ń wá kiri tá ń fi agbádá wọlé kiri pé kí ni túmọ̀ France tán lọ tán fẹ́ lọ lu ọ̀sẹ̀ méjì pé kí ni túmọ̀ ẹ̀ ké pé ìlú ń dàrú mọ́ ọ lórí àwọn èèyàn ń kú pẹ́ẹ́pẹ́ẹ́ insecurity everywhere kò sí ìtẹ́ rí sọ sí kí ló dé tó jẹ́ pé àkó yìí ló wá gbéra tó lóun lọ France àmú wá fún yín bẹ́ẹ̀ náà láwà sáré dé náà tí ẹ rí eléyìí mo fẹ́ ká fara balẹ̀ ń bí ibi tá à ń lọ kò jìnnà mọ́ lórí ọ̀rọ̀ òmìnira wa mo fẹ́ kẹ́ bá ń fojú òmìnira táwa ń béèrè fún kẹba etí ẹ̀ ní kẹba ń fi gbọ́ ọ̀rọ̀ ta inú ìròyìn tá a mọ̀ mú wáyé ó sì dínú àkójọpọ̀ ìròyìn ṣùgbọ́n àkórí rẹ̀ rí àwọn náà tí wọ́n kóra wọn jọ ìkan náà wà ń bẹ́ẹ̀ lálọ́ǹgà àbí kí ni jẹ́ wọ́n ṣàkóra wọn jọ Professor Yusuf náà wà ń bẹ́ẹ̀ wọ́n náà ń jẹ́jọ́ lọ́wọ́ o wọ́n náà wà ń bẹ́ẹ̀ wọ́n láwọn ti ṣe meeting pẹ̀lú gbogbo àwọn àgbààgbà àwọn tó ní mí ní àwọn stakeholders nílẹ̀ Haúsá èmi ni Arẹwà ni o èmi ni Elders Forum wọn ń bẹ ní o Northern Elders Forum wọn ní gbogbo àwọn fẹnukò wọn ní gbogbo ọ̀rọ̀ táwọn fẹ́ sọ yìí ọ̀rọ̀ gbogbo ilẹ̀ Haúsá ni lórí àwọn ọmọ tán pa ní Ẹdó wọn ní kí iṣẹ́ ìnìná ti ń pa ọmọ àwọn wọn láwọn ò sọ̀rọ̀ wọn wá ti sọ di ìjà ẹ̀sìn àti ẹlẹ́yàmẹ̀yà báyìí wọn náà pa ọmọ àwọn ní gàngàn mo ní àwọn ọmọ Ìgbò náà pa ń gàngàn àwọn ọ̀daràn àbí ìsọ̀daràn ni wọ́n náà pa àwọn ọmọ àwọn ní Mile 2 ńgbà kan ìjà kan ẹrántí ìjà kan tó bẹ́lẹ̀ Mile 2 àbí Mile 12 níbi òun yóò ṣẹlẹ̀ Mile 2 náà torí mo rántí ti Mile 12 dáadáa wọ́n ní ìkan náà wọ́n sá ka gbogbo ẹ̀ lọ rẹpẹtẹ mò ń wò wọ́n báyìí wọ́n rò pé àwọn èèyàn ń wò wọ́n ní àwò rẹ́rìn wọn mọ̀ pé àwò sunkún làwọn èèyàn ń wò wọ́n ṣùgbọ́n inú tí wá ń dùn àwò rẹ́rìn láwọn ń wò wọ́n ẹni sáfẹnu sí ní tán sọ ni a fi wọ́n pawọ̀ ẹ̀dẹ̀ ni mo ti sọ fún yín mọ̀ gbàgbé ọ̀rọ̀ mi a fi wọ́n ṣẹlẹ́yà a fi wọ́n pawọ̀ ẹ̀dẹ̀ a fi wọ́n sí yẹ̀yẹ́ wọ́n fúnra wọn náà àná ti gbé iná wọ́n ti dá iná wọ́n á gbé petrol wọ́n á rojọ́ wẹ́wẹ́ wọ́n á yí iná yẹn ká iná kékeré ni lóòótọ́ lójú tiwọn ṣùgbọ́n lójú tiwa pẹ̀lú petrol tá a rí tí gbogbo wọn gbé dání gbogbo wọn náà máa parun síbẹ̀ àti gbogbo àwọn tó ń wòran tó fi ń ṣe politics tó ń politicize gbogbo ẹ̀ gbogbo wọn náà máa parun síbẹ̀ àwa máa rọ́nà lọ ẹ̀kàn jẹ́ atakété ká mọ̀ wọ́n lọ́ọ̀kan ẹ jẹ́ atakété àbá wọn tán ká fi ṣe àbàtà takété bí ẹni òbódò tán torí odò tí wọn yóò tó gbẹ wọn ti gbàgbé orísun rẹ̀ wọn wá ẹ bá gbogbo ọ̀rọ̀ tán sọ tí àwọn àgbààgbà wọn tanu bá south wọn tanu bá ilẹ̀ Yorùbá táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò bá dìde sọ̀rọ̀ tán dáhùn sẹ́yìn tí ẹ expect kan dáhùn wọn ọ̀lẹ ẹ̀dí wọn àtọ́ba àti gbogbo tán bá sọ̀rọ̀ irú àwọn Afẹ́nifẹ́re nǹkan irú wọn á mọ̀ wò ó pẹ̀lú gbogbo tán sọ yìí pẹ̀lú adúrú èèyàn tán pa ní Oǹdó ẹjọ́ ẹgbàá láàyè díẹ̀ ó ń dùn mí tẹ́yìn náà bá gbọ́ fún ọ̀ràn yẹn ó tún wá jẹ́ woman kan náà fi ṣe agbẹnusọ wọn tó jẹ́ wípé wọ́n jókòó tira wọn bẹ́ẹ̀ ni ó woman yẹn òun náà jáde ńgbà yẹn wọ́n mọ̀ gẹ́gẹ́ bí àjàjàngbara ọ̀pọ̀ nfà tó gba àwọn tó jókòó síbẹ̀ àjàjàngbara ni ṣùgbọ́n àṣẹwà mọ̀ wípé wọ́n ń jàjàngbara fún nọ́ọ̀tì ìbá sọ pẹ́lọpẹ́ àwọn tán báwọn ọmọ àwọn sọ̀rọ̀ ṣùgbọ́n síbẹ̀ àwọn ò ní gbà
ládùúrú bí ọ̀pẹ bolo ṣe ń sáré kiri tí ń fọwọ́ ralẹ̀ kiri tí mélòó nínú gómìnà yín tàbí àwọn àgbààgbà yín náà dìde lọ́jọ́ tó ti ń pa àwọn èèyàn wọ́n ní àwa ń dárúkọ wọ́n láwọn èèyàn wá ń sọ wípé Deborah àti ìyá kan tó ń preach káàkiri wọ́n pa á wọ́n ní ọjọ́ wo làwọn pa àwọn èèyàn yín rí wá ní wọ́n gbé wọn wá sáàrin yìí wọ́n á dùn wọn sáàrin á wà rán wọn létí iṣẹ́ rí tí wọ́n fẹ́ ṣe ni wípé àwọn ń sọ wípé àwọn ò pa èèyàn àwọn ò pa ọmọ Yorùbá ọmọ Ìgbò ọmọ Ẹdó tàbí ọmọ tí ì ṣe Haúsá tàbí Fúlàní tó wá ń ṣe tán ń gbé ní àárín àwọn wọn láwọn ò pa wọn ṣùgbọ́n wọ́n ti gbàgbé wípé àwọn ọmọ àwọn ń tilẹ̀ Haúsá àwọn ọ̀daràn wọn ń tilẹ̀ Haúsá kúrò wọ́n wá ń pa àwọn èèyàn ilẹ̀ Haúsá náà ní ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù èyí tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá àtọwọ́ wọn náà ló ti wá àwa rán létí wọ́n pààyàn l'Oǹdó wọ́n ti pààyàn káàkiri Benue ní ká sọ ni ibo ni àwọn Fúlàní darandaran èyí tó yẹ kàn ti proscribe wọn ibo náà ti pààyàn ojú gbà mí tí gan o ṣùgbọ́n àmọ́ wo àwọn àgbààgbà Ìgbò mo ti jẹ́rìí àwọn Ìgbò àwọn sọ̀rọ̀ ṣùgbọ́n àmọ́ wo tàwọn tẹ̀dó àmọ́ wo tàwọn ti Yorùbá wọ́n sì jọra àwọn lóòótọ́ ẹ jẹ́ kó ń bẹ́jàre àmọ́ àfúnyẹ́ inú gbọ́ ẹ̀ẹ́rì tí ń dùn mí. ó dáa nígbà yẹn wá já sáré dé ọ̀dọ̀ àwọn ológun iná o amúròyìn kan wá fún yín lánàá lórí ọ̀rọ̀ Túnjí Bello tọ́nà ń wá kiri. Túnjí Bello sí ọdún iléyá ó sọdún sálà ó sọdún sálà fún wọn kì í mọ̀ ṣe rọ́mọ̀ ní ta kì í mọ̀ sáwàdà ó ṣe ọdún normally wọ́n ló pẹran ó ṣe lẹ́yìn ìgbà tán kírun tán wọ́n ló pẹran ó ṣe gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn tí à ń gbọ́ tí Punch sọ àwọn iléeṣẹ́ ìròyìn náà ti gbé TVC náà gbé àwọn channels náà ìjọba ẹni pé channels náà wọ́n sá ti gbé ṣá wọ́n ló sọdún mo ní ṣe Túnjí Bello táwọn ilé ọmọ iléeṣẹ́ ológun náà ń wárí táwọn aráàlú sì náà fún wọn ní intelligence ṣùgbọ́n àwọn ọ̀gá ológun sá ti sọ̀rọ̀ báyìí ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe expect wọ́n sọ̀rọ̀ já bóyá ń fáwọn ní intelligence àbọ̀n fáwọn wọ́n sì wà lórí wípé àwọn ò mú ní sáà ó ń sáà ni ṣé ẹni tí ń sá Túnjí Bello rẹ̀ léyìí pẹ̀lú ìròyìn sójú ẹni tí ń sá. ẹ wo mo máa ń sọ̀rọ̀ kan fún yín pé Nàìjíríà dàbí fáànù ceiling fan tẹ́ ẹ mọ̀ pé máa ń oscillate ẹnibó ni máa ń yí sí right àbí left ẹ lọ study ẹ rè study ẹ wọ́n kọ́ àwa nínú physics mo ní sọ tí mo yí sí fún yín ṣùgbọ́n ó ní switch kan lára ògiri ìmí ìkan tá a máa ń lò Nàìjíríà àwọn yí báyìí ni a máa fi regulate speed ẹ bóyá 1 bóyá 2 bóyá 3 bóyá 4 bẹ́ẹ̀ bá ṣe ń yí sí ni wọ́n máa sáré imagine kẹ́ wá fẹ́ pa ẹ yí sẹ́yìn padà ẹ oscillate ẹ padà sí left ẹ wá yí sí 0 torí nọ́mbà tí máa ń ní máa ń pé méjì 0 yóò wà dọ́gba lókè àti ìsàlẹ̀ tó bá jẹ́ 1 náà ni 1 ó dọ́gba lókè àti ìsàlẹ̀ nọ́mbà méjì méjì ni máa ń ní ẹ wá yí sí 0 ẹ ok kété tá a bá yí sí 0 ṣé kété náà ni fáànù tí ń yíhun ṣé kété náà ni ó dúró kò lè dúró yóò farabalẹ̀ ó dọjọ́ tí kì í ṣe sàn kan náà tàbá paná ń di fáànù ceiling fan ni máa dúró bọ́rọ̀ Nàìjíríà sì rí nu wọ́n ti paná ń di ẹ̀ ti sàn ti ẹ̀ rí náà wọ́n rí náà lò gan wọ́n ti paná ń di ẹ̀ ti pẹ́ wọ́n rọra slow down wọ́n bá fi lè dúró báyìí ó tọ̀nù ẹ̀ka ajá ṣe bí àwọn ọmọ Ísírẹ́lì tí Ọlọ́run kán wọn lójú wípé alẹ́ ni wọ́n mú yín jáde kúrò nínú ìgbèkùn gbogbo ń tẹ́ ẹ bá lè jẹ jẹ́ ẹ mọ́ dá nǹkan kan kù gbogbo aṣọ yín ẹ dì àmọ́ra nǹkan ìní yín ẹ dì mọ́ra ẹ rántí alẹ́ ọjọ́ ìrékọjá ẹ ní mo tún ti ń preach alẹ́ ọjọ́ ìrékọjá ṣẹlẹ̀ Nàìjíríà alẹ́ ọjọ́ ìrékọjá àwa máa rékọjá sínú òmìnira àkónú àrà àmọ́ túmọ̀ tí Bíbélì sọnù ó ránṣẹ́ sí Mósè ó ní sọ fún gbogbo ọmọ Ísírẹ́lì ó ní gbogbo nǹkan bá jẹ kán mọ́ jẹ àjẹkù kán jẹ gbogbo ẹ̀ tán gbogbo nǹkan bá nílé ẹjẹ́ tán èyí tẹ́ bá lè di ẹdì mọ́ra torí ọjọ́ alẹ́ ìrékọjá ń bọ̀. ẹjẹ́ wá fi lè káàdì rẹ̀ ẹjẹ́ sáré dé Delta wọ́n ní community kan àmùkọ́ràn rẹ̀ wá fún yín wọ́n náà bá shut down gas company kan
iléeṣẹ́ gáàsì wọ́n shut it down náà ṣèwọ́de àtọmọdé àtàgbà àtàrúgbó àtomidan àti baálé ilé. Mo ní kí ló dé, ẹ mọ̀ jẹ́ káàrẹ̀ dẹ́ta kó wọ́n jìnnà sí rivers, ẹ mọ̀ jẹ́ káàrẹ̀ Tinubu tó wá declare state of emergency bẹ́ẹ̀ wọ́n ní kò jọ́, wọ́n náà ń fìyà jẹ wọ́n ni. Wọ́n wà ń di omi di odò wọ́n sì ń pòǹgbẹ láwọn aráàlú bẹ̀. Wọ́n láwọn tó ní gáàsì kìíní bẹ̀ wọ́n lọ́dọ̀ wọn lẹ ti ń rí gáàsì, ọ̀dọ̀ wọn lẹ ti ń rí gbogbo nǹkan àlùmọ́ọ́nì. ẹ̀ ń generate iná fún àwọn labouring country, wọ́n kì í tiẹ̀ sọ ọmọ Nàìjíríà náà ń generate iná fáwọn labouring country láti Delta. àwọn ò mọ bóyá Cameroon ló súnmọ́ wọn àbí nǹkan kan, wọ́n náà ń generate iná, wọ́n fi gáàsì yẹn tí wọ́n á ń ṣe nílùú àwọn, wọ́n fi ń generate iná fáwọn labouring country. ṣùgbọ́n àwọn nílùú àwọn wà ní òkùnkùn. Ó tó kẹ́ ẹ ṣọ́ọ̀tì ibẹ̀ dáhùn lóòótọ́. Mo fọ́nrán rẹ̀ wá fún yín inú Sanwó-Olé láti fẹ́ lò tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ àlò nínú ìròyìn ká lè sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa, ká lè gba àkó díẹ̀ torí Nàìjíríà. Ìbá amúròyìn kan náà wà fún yín tán ní ìlú kan tó wà ní bọ́dà Sẹ̀mẹ̀ àti Nàìjíríà. Àwọn tí wọ́n ń wo iná ní Kútọ́nù ní Benin Republic, wọ́n ń wo iná Nàìjíríà iná mọ̀ tí Nàìjíríà ń fún wọn, ṣùgbọ́n àwọn ò ní ná, wọ́n ń tan kándù. Ní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn fún tòní ní pápápá ẹja mọ̀ wá transfer sínú abala tí ó mọ̀ kàn, abala Sanwó-Olé ṣe ti múra mi lẹ̀. Ó yá ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ ṣe chíìsì ara àwọn ọkùnrin ṣe síìsì lẹ́nu ọjọ́ mẹ́ta ìmọ̀ wọ́n ń bínú, ẹ sáàmọ̀ bínú. àwọn ọmọ lọ́mọ dárúkọ aṣẹ́wó ni ọ́. ẹ ṣe ìran ọkùnrin náà ní ìṣẹ́wó, ẹ sáàgbẹ́yìn mọ̀mọ́ ẹ ṣe kí àjàrí ẹ ṣe kí yá mi Anna Omusu rẹ̀ yá mi dọ́ka sí ó yá ẹ̀yin táyì mọ́ ṣe chíìsì pákà mo ti sáré sójú mi. Àwọn bàbá wọn mọ̀ wò pé ìwọ ọmọ ẹ̀ gbogbo ìyàwó wa ló ti gbà tán. Ajá àwọn bá ròyìn bò jẹ ẹ̀rín wọn máa pa mí. Bẹ́ẹ̀ náà ni bàbá kan sọ ní ìjọ́wò pé Bọ́bí ìyàwó mi náà wọ́n envy mi nínú ilé o, wọ́n envy rẹ nínú ilé o. Ẹ̀yin obìnrin tẹ̀ ń jowó àwọn dádì náà torí wọ́n ń gbọ́ròyìn. Mo ní ṣé báwọn ọkùnrin náà ló ń jowó, ewu tún ní tàwọn obìnrin. Ó mú kan nù èmi àti Bọ́bí ni o, ó mú kan nù ẹ̀yin náà sáà rí inú conversation. Ẹ̀yà amúyàwó yín o dádì, ẹ̀yin obìnrin ẹ mọ́kọ yín náà o, Bọ́bí ò gbọ́dọ̀ dá lérò o. Yọ̀dá fún gbogbo ẹrù péré mú sí o dáa, ẹ̀dá ó yé mi. Ó dáa o ní kọ́ọ̀pù èdè ẹjẹ́ àwọn abala Sanwó-Olé lọ alákọ̀ọ́kọ́ náà abala Sanwó-Olé ìtòní ẹjẹ́ àdé Èkó. Àná la mú ọ̀rọ̀ súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ wá fún yín, a sì dúpẹ́ pé gómìnà wọn lẹ́kọ̀ọ́ náà Bọ̀dá Sanwó-Olú wọn náà jáde, wọ́n ṣe ìwọ̀nba tó tó ni wọ́n ṣàlàyé tó yé wọn ibi tó yé wọn dé. Ṣùgbọ́n tá a mọ̀ ní wípé kì í sàn gan náà ń ṣiṣẹ́ yẹn o, kì í ṣe ìjọba ìpínlẹ̀ Èkó ló ń ṣe o, ṣùgbọ́n wọn lè ṣe nǹkan nínú Èkó kí ìjọba ìpínlẹ̀ Èkó mọ̀ sí. Federal government ló ń ṣe. Ẹni tó wà ní ìkẹ́ gangan tó jẹ́ Minister for Works Sumai, òun náà ti wá ganu sí Mike. Ẹjẹ́ àkànṣáré gbà á láàyè díẹ̀ kó ganu sí Mike kó sọ tó fà á torí inú ọ̀rọ̀ rẹ̀ òun sọ ó ní àwọn mẹ́ẹ̀ nínú ọ̀nà táwọn gbà ó láwọn mẹ́ẹ̀ ó ní ṣùgbọ́n ẹ gbà wọ́n bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ sáré tẹ̀sí ilé agbára ṣùgbọ́n agbọ́n náà wọ́n ní Independent Bridge yẹn wọ́n ní wọ́n fẹ́ tì díẹ̀ káwọn èèyàn fi ráyè kọjá pé àwọn ò mọ báwọn ṣe máa yọ síra àwọn ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bá a bá padà dé ká mọ bá ìròyìn bọ̀ nínú abala Sanwó-Olé. The alternative routes must be followed. An accident is an accident, so we should regard this bridge, which is over 50 years, as an accident. Let's call it force majeure. There's nothing anybody would have done about it. But the important thing is that, through the directive of the president, who cares for the people, that we are here to solve the problem. The apology is that the method we deployed shouldn't have been the method, deployed. But, was the job going to be done? Definitely, because if you do not, attend to it, it would have cost, lives, and so that is the truth about it. So, but we are deploying the right engineering method to get this thing done, because any engineering that conveniences the people is not engineering. Some works in this country should be done at night. That's what happens, overseas, and that's what we are going to deploy. And I've used this opportunity to say that no controller, no engineer, Minister of Works should close the road or close any bridge without
getting permission, through the permanent secretary, to me, and then approval is given in writing. And of course, for FEMA, the MD and the PAM secretary must go through the Minister of State. And if it's going to cause major, gridlock, the Minister of State will let me know. And so I will visit the place and we, use a technical solution to deploy, method statement. ó dẹ́ káàbọ̀ padà ẹja sáré dòǹdó ojoojúmọ́ làwọn gbọ́ àmọ̀tẹ́kùn ti mú wọn mo ní bámọ̀tẹ́kùn bá ń ṣe báyìí mú àwọn Fúlàní herdsmen ìbámọ̀ ti dé Oǹdó mọ́ àbámọ̀ ti dé Oǹdó mọ́ lọ́rọ̀ kan ṣá olórí àwọn àmọ̀tẹ́kùn ó ti wá ganu sí máìkì bẹ́ẹ̀ náà ló kó àwọn kan síta báyìí wọ́n pàréèdè àwọn kan ọmọ Ghana ló tiẹ̀ wà nínú wọn òun náà ganu sí máìkì àgbọ̀ ní ìsìn wọ́n ní àwọn gbájú ẹ̀ kan àwọn alu jìbìtì ló lù jìbìtì wọ́n wá tún ní kó wá láti Ghana wọ́n náà fẹ́ bá ṣe visa USA mú ní ọmọ Nàìjíríà ìṣá ọmọ Ghana lè tún gbá ìyóhùn bá wá láti Ghana ó wá sí Nàìjíríà lọ́wọ́ àwọn àmọ̀tẹ́kùn bá tẹ̀ kí ló ń wá kiri sọ́mọ Nàìjíríà ni ó fi NIN rẹ̀ hàn á fi pásítọ̀tì rẹ̀ hàn á ibẹ̀ náà sá ti mú wọn ló ní bọ́dà kan tó ń gbà wọlé ní ọ̀nà àbẹ̀yìn wọ́n sá ti mú sá kí ló wá ṣe ó bá kó ẹjọ́ dáalẹ̀ wọ́n gbá ọ ní ó dáa àmọ́ bó yóò tọ́ ló ń sọ wọ́n sá tírèsì ẹ̀ tọwọ́ fi ba àwọn tó gbá wọn wọ́n sá kò gbọ́n wá àgbọ̀lẹ̀ náà ọmọ Ghana ẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀gá wọn náà tàn sọ̀rọ̀ ọ̀gá wọn kálápátá ló tiẹ̀ sọ̀rọ̀ lóńdó torí wọ́n ní ọwọ́ ba àwọn ajínigbé kan náà mo ní ẹ̀kọ́ gbogbo wọn torí ajínigbé náà kọ́kọ́ pé ọmọ Ghana yìí ó yá torí wọn náà ranjú mọ́ àwọn fọ́rínà ní ìsìn tó ń gba bọ́dà wọlé láì níwèé ẹ bá ń tẹ̀sílẹ̀ agbẹ́rẹ́ jágbọ́ lẹ́nu wọn. Unsuspecting members of the public that they want to help them procure US visa. We have 28 Ghanaians that we are invited to Akure, and once they come in, they collect money from them. Some of them $2,000, some of them $1,500. Agent arrived. He took me to a hotel. After that, he took my money, almost about $2,000, and sent me to where they have camped the people. And they will tell you that bring somebody for him to also pay some amount of money. The government of Ondo State, by the executive order of His Excellency the Governor, has placed a ban on the use of Okada after 8 p.m. with effect from today. So many nefarious activities are being perpetrated by these unknown Okada riders. ó rẹ̀ káàbọ̀ padà ó ní pápápá ẹja wá sáré dé inú ìròyìn eléyìí ìròyìn kan tá a mú wá fún yín lánàá aboyún kan tí wọ́n ló kú tí ọkọ rẹ̀ pariwo síta tó nítorí 500,000 naira tí òun ò rí fílẹ̀ as deposit ní hospital tó ń gbé lọ àsìmúròyìn wá fún yín lánàá pé wọ́n gbìyànjú àti pé hospital yẹn wọ́n ní wọ́n dáhùn wọ́n reply sí àtẹ̀jíṣẹ́ ṣùgbọ́n nígbà ó fi di àfẹ̀mọ́jú àárọ̀ yìí olórí hospital yẹn ti dáhùn ní Lẹ́kì wọn náà sì ló kọ àtẹ̀tí wá morúkọ hospital yẹn báyìí o wọ́n ní Salam Convalescent Center wọ́n ló wà ní number 1 Ìwẹ́rẹ̀kùn Ìbẹ̀jú Lẹ́kì wọ́n níbẹ̀ ló wà wọ́n ní ọ̀gá wọn ó ti wá deny wípé irọ́ ni ọkọ rẹ̀ ń pa òun ni àwa náà lánàá sí rí àìṣerú mistake yìí o bá máa gbéròyìn tó bá ti jọmọ́ tọ̀tún tòsì a máa ń sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́ ni a gbọ́ lẹ́nu ọ̀tún ní jẹ́ bẹ́ẹ̀ a gbọ́ lẹ́nu òsì ká lè kógojá lórí ìròyìn yẹn mo ní ṣùgbọ́n torí our emotional lánàá ẹ forgive me àìṣe bẹ́ẹ̀ kò sí bí ìròyìn ṣe lè wà emotional tó a máa dúró gbọ́ apá kejì àdúró afárí apá kan lánàá ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ má bínú sí mi ó yẹ ká dúró gbọ́ tẹnu ẹnì kejì gbogbo àti dájọ́ lánàá tó egun mi ràn báyìí pé tí mò ń àti wá gbọ́ lẹ́nu ẹnì kejì ò kò sì dá kéèyàn fẹ́ dájọ́ kó má gbọ́ lẹ́nu ẹnì kejì ọ̀gá wọn ti wá sọ̀rọ̀ ó ní kò rí bẹ́ẹ̀ o ó ní kán lọ béèrè ní gbogbo àdúgbò yẹn pàápàá jùlọ kán wá dọdẹ àwọn kọ́sítọ́mà tí wọ́n ń lọ hospital àwọn kán wá fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé lóòótọ́ arákùnrin ìgbéyàwó rẹ̀ wà ó ní nínú gbogbo ó ní bọ́n ṣe ń sọ̀rọ̀ iná ó ní àwọn ohun olójú 4 to 5 minutes lọ tán fi discharge ẹ̀ pé kó wá máa gbé lọ táwọn ò tiẹ̀ mẹ́nu já ọ̀rọ̀ owó
tó rán kọ́kọ́ gbé wá àwọn ní ibì kan tí wọ́n ní gbogbo hospital ni máa ń ní emergency unit. Ìgbà tó dé emergency làwọn rí pé ìgbà tó dé emergency ni àwọn ti dá dúró, àwọn sì nìkan gbé sórí wheelchair, pé orí wheelchair ló wà gan táwọn ti ń sáré wò pé gbogbo ẹ̀jẹ̀ ló ti lọ lára arábìnrin. Àwọn sáré ṣe small test fún náà rí pé kò sí ẹ̀jẹ̀ kankan lára ẹ̀ náà sì ni ó dáa o. Ilé tó gbé wá ibi ìkọ́ ni ó rẹ́gísítà sí fún maternity. Ṣé pé o lọ hospital tó rẹ́gísítà sí ó yẹ kán ti dictate ẹ̀ka ló ń ṣe maternity. Mo lóòótọ́ ni ó yẹ kán ti dictate ẹ̀. Torí nígbà tẹ́mi gan wo fídíò yẹn lánàá mo ń wò pé kí ni arákùnrin ń wò tíyàwó yìí fi wọnú condition báyìí, àbí ṣó ti ṣetán láti bímọ ni. Kí ló wáá dé tó jẹ́ hospital? Torí ó jẹ́, èmi rò pé bóyá hospital ti ń lò nìyẹn tó jẹ́ maternity, mo rò pé bẹ́ẹ̀ ni. Wọ́n sọ fún wọn wípé hospital tó bá wà nítòsí ni kẹ́ ẹ ti lọ ṣe maternity. Kí ló dé tán gba maternity ibi tán ti ṣe maternity lọ? Hospital tó ti ṣe maternity tó bá jẹ́ pò ṣe maternity lóòótọ́ ó yẹ kán sì mú wọn, torí ó yẹ kán ti dictate ẹ̀ pé bó lẹ̀jẹ̀ ó ṣe nígbà tí ìsọjọ́ kan lẹ̀jẹ̀ fi máa tán lára èèyàn. Kán kó rẹ́kọ̀ọ̀dù kìíní ẹ̀ jáde. Àti páwọn èèyàn tó wọ́n ń pàkíyèsí mi sí pé ṣe bí Bobby ṣe bá a sọ fún ọ lánàá pé kí ló mú arákùnrin yẹn tó ń ṣe fídíò, wọ́n lò láròjinlẹ̀. Mo ní n ò ní lánàá, n ò ní, ó dín lójú lánàá torí ó lé ẹsẹ̀ máa wo lóyún, ọmọ kú, agbè fọ́, omi inú ẹ̀ dànù nítorí ó dùn nínú, ṣùgbọ́n ara mi ti balẹ̀ báyìí. Wọ́n láwọn lè bọ̀ sọ̀rọ̀ báyìí, mo ní yes. Wọ́n ní kò dáa bárakùnrin yẹn ṣe fídíò, wọ́n ló mú fura dání. Mo ní ṣe lóòótọ́, wọ́n ní yes. Wọ́n ní àbí mo ṣe wà emotional, mo ní rárá, mo ní ẹ lè sọ̀rọ̀. Wọ́n ní bó ṣe ń ṣe fídíò yẹn ní time tí ìyàwó ẹ̀ wà nínú ewu, wọ́n ní ìtumọ̀ ẹ̀ ní wípé ó fẹ́ yọra ẹ̀ bóyá lọ́wọ́ àwọn fámìlì ìyàwó. Òun kọ́ ló ń pa ìyàwó yìí. Ẹ sì mọ̀ pé bí láàrin tọkọtaya bó ṣe ìyàwó ló kú wọ́n máa fojú kìíní wo ọkọ, bó sì sọkọ náà ló kú wọ́n á fojú kìíní wo obìnrin náà máa dà lé lórí jù. Ọkùnrin tètè máa escape, tó bá dé obìnrin ló kú ọkùnrin tètè máa escape. Wọ́n á fọ̀bọ̀ lọ náà o, wọ́n á ní kò tó, wọ́n lè ní kò sí nǹkan kan, kò sí nǹkan. Wọ́n ní ìdí tí arákùnrin yẹn fi ń ṣe fídíò nìyẹn. Ó ń wá ẹni tó máa yí kìíní yẹn lé lórí pé kò fún ìyàwó ẹ̀ ń tọ́jú, ó show nínú body language ẹ̀ pé tó bá wà nínú ìpòrúurú ọkàn lóòótọ́ wọ́n ní kò ní rántí fóònù ẹlòmíì ni ó hàn sí fídíò, wọ́n ní kò ní rántí fóònù. Wọ́n á ń pè ìyàwó ẹ̀ jọ, wọ́n á ń ṣe fídíò náà jọ, wọ́n ní ó túmọ̀ sí wípé wọ́n wò pé tó bá já síkú pé kí ló mẹ́jẹ̀ tètè tán lára ẹ̀ tẹ́ ẹ̀ ṣàkíyèsí tẹ́ ẹ̀ tó wá jẹ́ wípé lẹ́yìn tó kúrò lọ hospital bọ́n bá tiẹ̀ wà á gbà ń bẹ̀rùn pé ká tiẹ̀ lọ́rọ̀ owó ni pé àgbà 500 kìíní o pápápá ẹ máa lọ bòmí ọ̀nà àti wá lọ bòmí ló kú sí kẹ́ bá mọ̀ wípé bóyá wọ́n ti ń rọ omi lé arábìnrin yẹn gan lórí ńlé. Wọ́n á ní ó dáa o, àwọn hospital sáà ti sọ pé kò rí bẹ́ẹ̀ o. Wọ́n láwọn èèyàn tiẹ̀ ní kò ń sú ẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo tó ń jẹ́ òun fi gbogbo ẹ̀ iná ìláyé ràjò náà ó ní bá àwọn mùsùlùmí mọ̀ sọnù pé ọ̀dọ̀ rẹ̀ láti wá, ọ̀dọ̀ rẹ̀ náà làá padà sí pé òun fi gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Ṣùgbọ́n ọkọ rẹ̀ hùn ó produce evidence wípé àwọn ń béèrè 500. Mo ní àlejò ẹ̀rí tí yín náà jẹ́ jújàre. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ story tá a máa ń gbọ́ nípa àwọn hospital nìyẹn, ó tó fi mọ́ hospital gọ́ọ̀mẹ̀ntì kò sí bẹ́ẹ̀dì kò sí kíní kọ́kọ́ lọ dá owó kan padà. Ebi àkàlà gbọ́ tí wọ́n ní wọ́n san owó kan tí ọkọ wọn sì pàpà kú síbẹ̀, ẹ̀ sì tọ́jú ẹni tọ̀hún millions ni ó, ẹ̀ sì release owó padà, wọ́n ń dówó wọ́n ìdówó padà, ẹ̀ sì release owó padà. Lọ́rọ̀ kan arákùnrin sá ti sọ pé kò rí bẹ́ẹ̀ o, àwọn ò sọ wípé kórè mú 500,000 wá pé wọ́n unfortunate pé wọ́n fẹ́ da gbogbo ẹ̀bi lé àwọn lórí pé wọ́n lè bà orúkọ hospital òun jẹ́ o, pé kán rè béèrè lọ́wọ́ àwọn tó jẹ́ client àwọn. A sá ti mú apá kejì wá fún yín báyìí o, kẹ́ ẹ lè mọ̀ wípé nǹkan kan Nàìjíríà.
ní báyìí ẹja sáré dé Plateau ní Boko local government níbi tá a ti gbọ́ wọn ní àwọn ṣé Boko Haram lápẹ́ àbí bandits agbébọn wọ́n ṣàpààyàn 52 people náà ti pa báyìí wọ́n ti sin ọgbọ̀n nù wọn 30 wọ́n fún wọn ní mass burial náà fún wọn lánàá òní ìbáyìí wọn ló ti increase di 52. Bẹ́ẹ̀ ni Àtíkù bá gbóhùn òkè ló bá bẹ̀rẹ̀ sí í sọ kò bá kún bí ọ̀rọ̀ sáàrẹ̀ Tinubu pé gbogbo lábẹ́ ìṣèjọba rẹ̀ wọ́n kàn ń pa àwọn èèyàn ó sì rojú ráàyè ààbò òlú wọ́n kàn ojoojúmọ́ ti wá di news ojoojúmọ́ báyìí ó ti di bárakú bẹ́ẹ̀ bá sí kíní báyìí ní fọ́nrán tẹ̀ ń wò kì í ṣe eléyìí tó ṣẹlẹ̀ wa kàn fẹ́ eléyìí àlòní eléyìí tó ṣẹlẹ̀ ní 2024 lélẹ́yìí ìmí tún ti repeat ààrẹ torí ẹ̀ láti máa sọ wípé bí ṣẹlẹ̀ láàbí bá ṣẹlẹ̀ Nàìjíríà àwọn ìjọba wọn yìí lò ó láti fi dẹ́kun eléyìí tí ó ṣẹlẹ̀ ẹ wá wo oríṣiríṣi àwọn tán wọ́n ń pa àwọn èèyàn gidi báyìí Àtíkù sá ti gbé mú ó ti mọ́ kẹ́dùn bẹ́ẹ̀ àníwọ̀n ní bá yín Nàìjíríà ò ní bá yín kẹ́dùn nù lé ibi tẹ́ ti ń gbọ́ mi wọ́n ní bẹ́ẹ̀ mi náà kẹ́dùn bàbá kú òun bẹ̀ ń tán akànnì àyàn létí yín nítorí ó tiẹ̀ ti sú àwa gan ká mọ́ múrò yín pé àjálù kan ṣẹlẹ̀ ń bí àjálù kan ó ti sú a Èkó náà wọ́n ló ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ náà wọ́n ní sàdédé ní explosion bọ́ǹbù àdó olóró mo fẹ́ pèlè èbò àdó olóró náà ló dún ní Èkó tó sì ti pa èèyàn kan tó sì ṣe àwọn mẹ́ta míì léṣe wọ́n ní nídìí àràbà ló ti ṣẹlẹ̀ o wọ́n sì ní àdó olóró àwọn ọmọ ogun ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà ni wọ́n ní lérí ìdí àràbà ní Múṣín wọ́n níbẹ̀ ni àwọn èèyàn ti tètè wọ́n gbúgbù wọ́n ní àwọn buy condemn buy kìíní àwọn Haúsá tí wọ́n ra scrap kiri wọ́n ní ìkànnù wọn ló mú lọ lójú ẹsẹ̀ gbóòs ó pa ni wọ́n ní àwọn mẹ́ta míì sì rèé wọ́n ní wọ́n fara pa yánnayànna ní o tán rọ́ wọn dìgbàdìgbà lọ hospital mo ní ó ti ẹ̀dá kíní ò jìnnà síbẹ̀ ìdí àràbà hospital kò jìnnà bẹ́ẹ̀ lọ́rọ̀ kan Akínwálé tó jẹ́ ìkànnà àwọn olùgbé bẹ̀ tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ó ní ọ̀sán gangan ló ṣẹlẹ̀ o tí ẹ̀rù sì bá àwọn èèyàn mo ní ṣe ìṣerú eléyìí tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí tí gbogbo èèyàn rọ́ sínú kànáà ó ní bó ṣe dún báyìí bí nǹkan bí aago 12 ó ní àwọn ọlọ́pàá náà wọ́n tètè ya wá mọ̀ sí pé wọ́n ṣùgbọ́n wọ́n ní àwọn nǹkan ogun wọ́n lòun ló dún gbàmù mọ́ ní kò yẹ kán mọ́ kó nǹkan ogun sáàrin ìlú abájọ táwọn ilé ọmọ iléeṣẹ́ ológun ṣe yarí lọ́jọ́ sí tán lọ lu àwọn NEPA ara àdìsán fi lù wọ́n rèé wọ́n ní wọ́n fáwọn ná pé àwọn nǹkan ogun kan táwọn ń stọ̀ pamọ́ wípé ó ní ìdí iná mọ̀nàmọ́ná mo ní ṣé wọ́n kó wọn sínú freezer ni wọ́n ní àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n ní ẹ̀kan mọ́ gbọ́ gbòlà ní òbóyè ló wá fa ilé yìí bóyá kì í ṣóhun àti ìmọ̀ o ṣùgbọ́n àwọn retí ní ìgbà tí wọ́n bá bá àwọn ológun sọ̀rọ̀ tí wọ́n jẹ́ wa lábọ̀ tó fa gangan tírú ẹ̀ fi ṣẹlẹ̀ láàrin ìlú. Ó dà ní ìjùbá ìlọ́nu àwọn abala ti sáná wọlé fún tòní ní pápá àwọn àmọ́ invite àyá bóyá wá gbé àwọn olólùfẹ́ wa débẹ̀ abala wọn rí o kó tó máìkì dáadáa ní o wọn ò fẹ́ gbọ́ pé ohun rẹ ohun òkè ní kó fi gbé o ó yá n sùn lẹ̀ nínú abala àwọn olólùfẹ́ wa abala comment section. Mo kí káàbọ̀ sínú abala comment section ara ẹ̀yin olólùfẹ́ wa at Felicia Ogundana mọ́ mi ní akó ìpàdé ọlọ́mọ ìlú o gbogbo ilé nígbà tí Buhari wà ní orí oyè tí ó wà lẹ́nu ikú kò gbé ìjọba sílẹ̀ fún vice president Ọ̀ṣínbàjò now so kí ló dé tí wọ́n ń sọkún as e dey pain them e dey sweet us e dey pain them e dey yọ̀dà fún wọn ní Yorùbá nation wọn ní now tẹ love rẹpẹtẹ sí láti orílẹ̀-èdè USA. Mọ́mí Ráfẹ́ àti Yòówà wọ́n ní there shouldn't be any subsidy for those going to Hajj when we get Yorùbá nation. If anyone wants to go, should be on their own personal financial problems. Eriso. At Kemo Blonsky, wọ́n ní so Nigerian police and army are only to protect politicians and the rich, while innocent citizens are to defend ourselves. Very shameful and disgraceful. What a country. Somehow. Ṣé rí mọ́mí reality tó wà nílẹ̀ nù o. Mélòó lọ́lọ́pàá Nàìjíríà ẹ̀gbọ́n tí ìkànnú àwọn security personnel sọ ni ó ṣe 222,000 kan ló pè láti sọ 222 million estimate ọmọ Nàìjíríà ó sì sọ ó ní ṣé 80% tàbí 60 nínú 60 tàbí 80 ní ìwọ̀n tí mọ́ ó ní òun ní nínú àwọn ọlọ́pàá ó ní
ẹ̀jẹ̀ á lo 60%, ó ní 60% àwọn ọlọ́pàá ń sọ politicians àtàwọn olówó àtàwọn yahoo ó ní ṣùgbọ́n 40 yòókù ló ń sọ 220 estimated population of Nigeria. No be juju be that. Mommy, hope alive with Evangelist Olúbùnmi Ẹ̀yìnlọ́pọ̀ Súnkàn. Only I'm glad that there was no stampede or mishap during Senator Natasha's rally. God is faithful. Ọ̀tá mi máa fẹ́ẹ̀lì lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni ọ̀tá gbogbo ní ó fẹ́ẹ̀lì. Sẹ́rí inú tèmi gan dùn nítorí mò ń wò pé wọ́n máa fẹ́ wá ẹ̀sùn sí lẹ́sẹ̀ látara bóyá stampede àbí nǹkan kan ṣèyàn kankan. Tàbí pé wọ́n ti dọdẹ àwọn kan lẹ̀ pé àwọn ti rọ́ọ̀ṣì àwọn kan lọ sí hospital ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Àti ìyá wa Mọ̀dínà Solomon wọ́n ní networking or referral ẹ̀ ṣe àwọn tí wọ́n ń ṣe referrals. Mọ́mí rí Scott Àdìgún wọ́n ní brọ́dà mi ẹ̀ ní ọmọ mi wọ́n ní jẹ́ ti gbọ́ pé kọ́mẹ̀ntì wa nínú ilé yìí gan àgbọ̀rẹ́rìn kẹ̀kẹ́ níṣẹ́ lóòótọ́ kò ní bàjẹ́ fún wa nínú ilé yìí o àmì o àti bọ́dà mi ìbànújẹ́ ò ní kàn wá láíláí tọmọtọmọ inshallah àmì much respect salah mọ́tẹ́ lọ́ọ̀fù sí àwọn bẹ́ẹ̀ náà ni wọ́n bú sẹ́rìn ayọ̀ à ń gbádùn kọ́mẹ̀ntì náà kì í ṣe news nìkan là ń gbádùn bẹ́ẹ̀ náà ni at Kabiru Fasasi Ọláùtì bá mi ní Bobby point of correction wọ́n ní please ẹni lẹni ń jẹ́ o kì í ṣe gbogbo ẹni ni wọ́n fi ń kírun o ènìyàn lè máa fi sùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ thank you mọ́bìnú bá mi àfi tẹnu bá ẹ̀sìn n tá à ń sọ ni wípé àwọn tí wọ́n mú yẹn wọ́n ń fi ẹni yẹn kírun ni bí wọ́n ṣe ń lọ bá a ṣe gbọ́ nínú ìrìn àjò wọn ẹ sì mọ àwọn Haúsá èmi náà ti sáàvù ń bẹ̀rẹ̀ àwa kọ́pà gan tá a bá ń lọ láti ibìkan síbì kan tá a bá ń rìnrìn àjò láti town tá a máa wá town wá gbowó kò sí báǹkì níbi tá a ti sáàvù wọ́n máa di ẹni wọn dání ni ojú títì wọ́n sì máa dúró báyìí wọn ní sọ nǹkan kan fún wa pé àwọn fẹ́ kírun so àwọn tí wọ́n dẹ̀ mú ìtàn pè lọ dé yìí àwọn míì ni kì í sáwọn tán pa wọ́n ti sá lọ ẹni ẹyọ kan kọ́ náà bá ń bẹ̀ bóyá kí n tiẹ̀ tún news yẹn lò eléyìí tá a sọ lánàá nù kíní ẹni tán fi kírun tán gbé dání tán fi kírun náà di kíní yẹn sí wọ́n bá jẹ́ pé ìgboro náà ti mú ẹlòmíì tó ń ṣèbàjẹ́ tán bá ẹni lákàtà rẹ̀ àbí kí lèèyàn náà di ẹni kiri ebi inú ilé lèèyàn ti ń fẹ́ ní sùn inú ilé náà ti ń fẹ́ ní sùn bá mi bí ìgbà kéèyàn wá mọ̀ di mátràsì kiri ní ìsìn ẹ ti mọ̀ pé ó ní tó ń fi mátràsì yẹn ṣe tó fi ń gbé kiri inú ilé ló yẹ kó wà. bẹ́ẹ̀ náà ni at Meg Ọlá wọ́n ní that showers of blessing on Natasha and her people all her enemies shall be put to shame may Naija no happen to us àmì o. Báàmí Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó dúró gbangba Ọlọ́run ni ó dúró ti wà ẹ kú iṣẹ́ ìlú Olúwa máa ṣàtìlẹ́yìn fún yín o àmì o náà ní ṣe tẹ́lẹ̀ kó mọ̀ jáwọ́ mẹ́ o that pregnant woman that kpai was so pathetic shame on all Nigeria leaders àìsàn kò gbóògùn ló máa pa wọ́n Yorùbá nation ilé ti yá wọ́n tẹ lọ́ọ̀fù sí ayére o ṣùgbọ́n ẹ̀yin náà ti gbọ́ àti gbọ́dà kejì báyìí ó gbọ́ wa àdúró gbọ́dà kejì tá a fi ń sáré George lánàá ó ká wa lára I was really moved with emotion lánàá nípa ti arábìnrin olóyún yẹn ṣùgbọ́n àwọn dókítà yẹn ilé ìwòsàn yẹn ti sọ̀rọ̀ ẹ̀yin náà sá ti gbọ́ ẹ ti gbọ́. At Omitogun Dennis wọ́n bú sẹ́rìn bá mi ní Ọ̀gbẹ́ni Bobby only described the hospital he didn't mention its name àbí bò nínú hospital tán mọ̀ tapo sínú hospital ìjà bára wa sòótọ́ ọ̀rọ̀. Ọ̀mí Dorcas Rodolúwa túnmí ṣe wọ́n ní agenda Buhari ní 10k sí 5k naira tẹ́lẹ̀ yẹn kọ́rẹ́nsì ẹ̀yọkan yẹn NNPC ní òpómúlérò one Nigeria. Àwọn ìjẹ̀lú alákòóso òfò NNPC Túnjí Bello ní anointed Fulani tí ìjọba Nàìjíríà kò gbọdọ̀ fọwọ́ kàn from Providence Rhode Island. Mọ́àmí Ọlápẹ́jọ́ Àṣàyìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn tó móríyá wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà kò ní níyànjú títí àwa yóò fi ráàyè lọ ní kíákẹ́ aṣẹ́gun olódó idẹ kò rán ẹnikẹ́ni ẹnìkankan níṣẹ́ Àṣàkẹ́ wọ́n ti gé etí rẹ̀ lọ 2027 ní àwọn ń lé kiri o Ọlọ́run gbogbo àgbáyé kí ó gba ilẹ̀ Yorùbá fún wa láìpẹ́ kí wọ́n tó fi wá sí ẹrú fún àwọn Fúlàní tán from Chicago ẹ ṣeun ìyá wa o wàhálà ní gbà fún wọn torí àìsọmọ ẹrú mọ́ọ̀mí àárín adé wọn ní ẹ̀lò Mr. Bobby you remind me of a dim flickering light ìyẹn half current that barely illuminates anywhere well done my brother àìmọye gadget inú ilé ló bàjẹ́ ẹ ṣeun ìyá wa jàre abẹ́ ti rí ń lo òyìnbó bí tẹ́yìn wá rí half current ó ní agbára Nàìjíríà o ẹ̀yìn náà ń lọ
Bami All Stars, Natasha is a winner from very beginning because only courage to speak up to den of suckers is automatic victory. In fact, I'm now enemy of any women who allow Natasha to carry this heaviest cross alone. The systematic harassment has been decades. Blockage to all African women's greatness. Your best friend, Florida, Bami, your dafun ibu iwa poju, seven fun lórí ni. Ṣùgbọ́n àṣírí àwọn obìnrin kan o tó ń ṣe sánà ní Natasha o ojú wọn bó. At Abimbola Ilesanmi mẹ́mbà wa ni wọ́n ní ibà gbé wa débẹ̀ ibà májèkétí wa di mo rántí a ajá bí bàtà di dòjì ejò ẹyẹ fífìlà gígèlè gbígbàgùdá igi kọtí him sí mọ́ h. Jí jagunjagun kí kìnìún lí labalábá mí màálù ní níná lówó owó ọ̀pẹ pí pátákó rírẹ̀mí ríràkùnmí sí ṣòkòtò trouser títan wíjí ukù wíwọ̀nbíà wíwàhálà láti ẹ̀wọ̀n sọ́ngbà náà yíyànmùyànmú mo dúpẹ́ mo ti kilẹ̀ di Canada yọ̀ọ̀dà fún ẹ tún rántí. Ìyá mi Olúfúnkẹ́ Fájímólú wọn ní Bobby pẹ̀lú gbogbo ìṣòro tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà pábíò orí nǹkan sọ nípa ọ̀nà àbáyọ ṣùgbọ́n ọ̀tọ̀ ní nǹkan tí ó ṣe ní ilé ìgbìmọ̀ asòfin náà àwọn ọmọ ráàyè máa ń ṣe ní àwọn èèyàn lára náà lé kiri o kò sí ní tó kàn pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà o. Ìyá mi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní orí mi wú o pẹ̀lú orin tí wọ́n ń kọ yìí nínú òjò rẹpẹtẹ Ọlọ́run kó bá mi dáàbò bo Natasha mi yìí o. Wọ́n ní ojú ti Akpabio Yaya Òdòdó àti chairman disciplinary tó ń kàǹtì ẹ̀rọ. Bẹ́ẹ̀ náà ni at Mabel Akínbọ̀bọ̀lá mọ́ mi ní Rufai you're correct government are using people's life and playing politics kò sí good nínú ọmọ ẹlẹ́dẹ̀ gbogbo politician àfikàn yí mẹ́rẹ̀. At Ọmọ́táyọ̀ Akínòsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àtijọ́ tí wọ́n ti ń para ìlú kí ni ìjọba ṣe wọ́n ní orí kankan òkóyọ̀ yẹn tó yọ lórí kóun yọ nínú àwọn tí wọ́n pa wọ́n ràn kó wá sọ̀rọ̀ ní kí nìdí tí wọ́n fi nọ́ọ̀tì wọn sílẹ̀ wá sí Port Harcourt wá ọdẹ sọnù sítórì ọkùnrin yìí kò mú yẹ̀sì wá o kí ni ìjọba máa ṣe fún Túnjí Bello tó pa ènìyàn mọ́kànlá wọn ìyá bí o wọ́n pààyàn ní Ẹdó àwọn ọ̀daràn làwọn sì láwọn pa ṣùgbọ́n ọ̀daràn tó wá pé èèyàn mọ́kànlá aráàlú ní ìsìn àárín nǹkan kan. Wọ́n mi Fausat Garba wọ́n ní ìbàlẹ̀ jẹ́ lè kó sóhun tó burú kí ọmọ yẹn ràn ìyá rẹ̀ lọ́wọ́ tí kò bá lọ sí ilé ìwé kì í ṣe ìwọ̀ ní Nàìjíríà ṣùgbọ́n adúpẹ́ tí Ọlọ́run ti gbé kó olùrànlọ́wọ́ àtàtà owó kó oríire o ó dàárọ̀ ẹ bá mi kí àyà náà ń gbọ́ wọn tẹ lọ́ọ̀fù sí. Mọ́ mi ó bá láìwé evangelist Olúbùnmi wọ́n ṣe cheese Ondo cheese lẹ́ ń wò látòǹdó. At Bello bàbá wọ́n ní Natasha kò gbèjà ara rẹ̀ ìjà gbogbo obìnrin àgbáyé ló ń jà àti àwa mẹ̀kúnnù wọ́n lòun ló ń jà Ọlọ́run yóò máa gbèjà wa àmì o. At Moji Adesanya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby they must have given them the money for Hajj and take their gain àwọn olóṣà. Tinubu purọ́ fún wa wípé ká fara balẹ̀ wọ́n máa gbé wálẹ̀ he lied to us though he said he will continue with Buhari well done 100% ẹ ṣeun yóò dáa fún ìmọ̀ wa. Akínyẹmí òní wọ́n ní ẹkú sí Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ Natasha àti Akpabio dàbí ọ̀rọ̀ Amani àti Mordecai igi tí Amani rí fún Mordecai orí ara rẹ̀ ló fi gbé from Kansas City USA inú òtútù kan wọ́n níbẹ̀ mọ́ tútù gan. At Captain Mike Adesanya wọ́n ní hi Ọ̀gbẹ́ni I can't just do without you wow orí mi wù therefore just take note of that as for Akpabio mo ti take note mo fi sọ́wọ́ àlàáfíà mi mo fi jẹun wọ́n ní as for Akpabio water will soon dry behind this fish certainly omi ó gbẹ lẹ́yìn ẹja rẹ̀ nítumọ̀ rẹ̀ Edo issue if you listen to the narration of that general he said that checking point those guys dagger the security guys forced to prevent checking also where does the hunter got millions of naira wọ́n ti ẹ̀tún bá million of naira ń bẹ àti eke òótọ́ ni wọ́n ní owó wà nínú kíní wọn rẹpẹtẹ àbí wọ́n ti yá sáré ta ẹran tí wọ́n panu tá lọ dọdẹ fún AK-47 with other weapons may the Lord vindicate those security guys amen. Bàbá wa wọ́n sọ̀rọ̀ from security perspective ni o ẹ rí i pé captain ni wọ́n. My Bobby let Yorùbá nation
àti àwa Victoria Bàdìjọ wọ́n ní ẹ kú iṣẹ́ ìlú Ọlọ́run á máa wà pẹ̀lú yín o àti ẹbí yín o ẹ̀yin náà lẹ́bí mi mo ti wà addicted to your evening news really mo tún máa di addiction ni mọ́ mi àtẹ̀yìn wa mú oògùn olóró tí ò wá lè ṣe láì mú mọ̀ ni lè ṣe láì gbọ́rọ̀ yìí ó sì dògùn olóró fún yín wọ́n ní mo ń gbádùn yín àtàyà o kí Ọlọ́run gbé wa dé ilẹ̀ ìlérí kíákíá Yorùbá nation of àwọn tẹ lọ́ọ̀fù sí ẹ ti rántí fi flowers sí ẹ fi sí last time ìyá mi Olúyẹmí bá mi ni Olúyẹmí sí Abígúndé wọ́n lọ láti Kánò sí Port Harcourt láti lọ ṣọdẹ ènìyàn ìyẹn láti lọ jíyàn gbé bí wọ́n ti ń ṣọdẹ ní gbogbo Nàìjíríà tí wọ́n ń gba ránsọ́ọ̀mù nìyẹn Olúwa rere gbà wá wá mi o abẹ́ẹ̀rí millions of naira kí náà wọ́n pa tán tà tán bá lọ́wọ́ wọn ìyá mi Hannah ó ń sùn wọn ní Ọ̀gbẹ́ni Bobby àti àyàmú kí ẹ kò ní ṣubú dànù àmì o lágbára Ọlọ́run ìròyìn yín à ń rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀ lójoojúmọ́ ó sì ń dùn mọ́ wa Yorùbá Nation náà wọ́n tẹ lọ́ọ̀fù sí a èmi náà ti ẹ̀ ń rí pé ó ń dùn mọ́ yín torí mò ń rí feedback yín kí wàá ní nǹkan panu tẹ́ ẹ̀ dì bí ó ẹjẹ́ àtúwò náà. Àmì ìṣọ̀lá òdùmọ̀sù wọn ni ó máa ṣe o nítorí 500k ẹ̀mí méjì sọnù just like that Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà ṣẹlẹ̀ sí wa o àmì o ṣùgbọ́n mọ́ mi àwa náà á tiẹ̀ mú sàn bọ̀ lánàá o ó sì mọ́ rí bẹ́ẹ̀ torí kò sẹ́ni tí ó gbọ́n tó ṣẹlẹ̀ sí arákùnrin yẹn èyí náà ti wá gbọ́n tó ṣẹlẹ̀ ní inú abala Sanáwọlé ẹ rí i pé ọkùnrin yẹn náà ń láti béèrè lọ́wọ́ torí èmi rí i pé ìyàwó rẹ̀ yẹn gangan ó ti rẹ̀ ó wà frail ó ti weak bẹ́ẹ̀ náà ni bá mi Délé Ayẹni wọ́n ní with 10,000 naira note in Nigeria. Consider our economic debt. Shall make it easier for fraudsters to carry out their evil act. Bẹ́ẹ̀ni, wọ́n lè máa gbé 1 trillion sínú àpò. At Adémọ́lá Samuel wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ìbáyọ̀ mi kún èmi náà kílẹ̀ the Providence Rhode Island ó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ilẹ̀ òní yọ̀yìn kò ní rí mọ́ yín lẹ́sẹ̀ láti Iléṣà àwa ọmọ Yorùbá. Wọ́n ní àyà ọ̀lẹ́ rárá ìjọba tó gba ìbọn lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tí kò jẹ́ kí á rí nǹkan dáàbò bo ara wa ìmọ̀ràn tèmi sí àwọn ọmọ Yorùbá ni pé kí a máa rán ṣògo oyin atẹ́gùn sínú igbó òkè ká máa rán oyin sí wọn àwọn bàbá wa inú ò sọ nǹkan agbára sì wà lọ́wọ́ wọn ẹsẹ̀ ń ṣeun jàre fún ìmọ̀ràn yìí wọ́n tẹ́lẹ̀ ọ̀fùsí àwọn Ùjẹ̀sà léèrè bàbá rà á gbé ara olé wájà Ajára Sàlàkọ̀ mọ́ mi ní networking ni wọ́n ń pè é sógúndógójì ẹ ṣeun tí mò ń gbìyànjú àti rántí lánàá. At Ìdòwú Ọ̀sùndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby we should pray for Natasha as nothing should happen to her because her enemy will be monitoring her. If something happens to her, womanizer Akwabi will be responsible from Ọ̀túnba Ìdòwú Chicago USA wọ́n tẹ lọ́ọ̀fù sí ń gan ẹ̀ ń tẹ̀ ń wò ó ṣé ó gbà kí nǹkan kan so ẹ gbọ́ gbogbo ohun tó sọ ní inú Channels television lónìí ó lẹ́ni tó bá kú ó ní kò lè jàjà ìjàngbara fúnra rẹ̀ bẹ́ẹ̀ náà ni at Debbie Dare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun ìròyìn yín kì í ṣe ìròyìn lásán o ìròyìn tó mú ọgbọ́n dání ní ṣé lóòótọ́ Ọlọ́run ẹ ṣé o ṣé ọdẹ máa ń gbowó rìn ni àṣírí àwọn aṣebi yóò máa tú ní orúkọ Jésù Kristi àmì o Yorùbá Nation women àwọn tẹ lọ́ọ̀fù sí a o. Mọ́mí Janet Adégbẹ̀dẹ̀ wọ́n ní Bobby ẹ bá wa polongo ẹni tó bá mọ bí wọ́n ṣe ń lo oyin láti lé àwọn apànìyàn wọ̀nyí kúrò lórí ilẹ̀ wa ọ̀dà á polongo ṣùgbọ́n só yẹ ká ṣe mọ́ polongo ni ṣé kò yẹ ká ranra wa lọ́wọ́ tá a kàn ń wora wa ń ràn. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní gọ́vnà òdòdó kì í ṣe olódodo mo láìkí rhymes yìí gọ́vnà òdòdó kì í ṣe olódodo ó ti jẹ́ dodo ó ti wá fọwọ́ dòdò rọ́mú onídòdò nídòdò ìdí nìyẹn tí ò fi lè so dòdò. wọ́n tẹ̀ iwájú wọn ní apá bí ó ti wọ́ gàù. Mọ́mí Josephine Aláwẹ̀ wọ́n ní mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìlú wa o Nàìjíríà yìí o kò sí ìtìjú àwọn politician ti sọ òfin di ìnira Ọlọ́run máa dájọ́ apá bí yóò rí ìbínú ẹlẹ́dàá Ọlọ́run Natasha ti dójú ti àwọn ọ̀tá Yorùbá Nation going back Ọlọ́run ti gbọ́ Bobby àti àyàmú kíyìn wọn tẹ lọ́ọ̀hùn sí àwọn from London. Prince Bello wọ́n ní kí ni problem Natasha náà gbogbo eléyìí kí ó jókòó jẹ́ ń táwọn rí lórí ọ̀rọ̀ Natasha ọkùnrin ní àbóbìnrin Prince ọkùnrin ni wọ́n o ó jọ bẹ́ẹ̀ ni pé ẹ̀yin àpábíò làwọn wà ní tiwọn o wọ́n ní Natasha ló ní problem lọ́dọ̀ tiwọn Natasha ló ní problem Natasha ló ní problem lọ́dọ̀ tiwa o bẹ́ẹ̀ náà ni at Olúṣọlá Adúlẹ̀yẹ wọ́n ní let Baba Adéoyè change all the churches to hospitals 5 minutes walking distance if he love Christian also other churches. Mọ́mí Tinapaka wọ́n ní gripping news ìròyìn tí
tó grip dáadáa bíi táyà mọ́tò bí ṣe mọ́ grip lórí ilẹ̀ wọ́n ní ìròyìn yìí kò lè yọ̀ wá ilẹ̀ ò ní yọ̀ wá bá ṣe ń gbọ́ yọ̀ dáa fún ìmọ̀ mi ṣé mo túmọ̀ ẹ̀ dáadáa wọ́n ní Bobby thanks a million for your hard work wọ́n tẹ love rẹpẹtẹ thank you also for appreciating this always. mo rí rose flower yín náà ó smell good at Lizzie Olúwàgbémiró wọ́n ní member wa ni wọ́n ní autistic children can be very talented in their focused area ẹgbọ́n tí ìyá rẹ̀ sọ ó ní tó bá ń draw báyìí ó ló lè draw fún 10 hours ó lára rẹ̀ máa ń balẹ̀ oníṣòwò tó bá ti kúrò ní drawing ó ló wọn dalé láàmú gan. at Helena Oyenubi mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby kudos to you agbo ló máa dẹ́dì ẹgbẹ̀yìngbẹ̀yìn àwa ti mọ̀ I'm proud of Natasha ló ta continue ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ṣeun lórí ọ̀rọ̀ Natasha tún sáré forin sí láàrin up women àpábí o máa tẹ́gbẹ̀yìn ní o. ìgbà tí kòkó ń ṣe sú ẹnìkan gbọ́ odó wa ń gúnyàn ariwo bá ta àròpéńtè ni a ti ń kọrin nu o. ìgbà tí Fúlàní ń pa ọmọ Yorùbá ìjọba kò sọ̀rọ̀ Yorùbá nation is the answer. Fort Worth Texas USA nu ẹ ṣe mọ̀mọ́ mi yóò dáa fún yín ọ̀rọ̀ yín mú yẹ́ẹ̀sì wá. At Kenny Boy bàbá mi ní Bobby well done please all the gun that the boys took from Fulani let them use it for themselves. ìdáhùn láfi ń pa gbogbo wolf tí wọ́n kó wá láti pa wọ́n kí wọ́n lo ìbọn yìí pa àwọn wolf yìí wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. mọ́mí Oyèyẹmí Sàlá wọn ní àṣemọ́ ní apábí òun ṣe lọ́wọ́ yìí o ẹ wò bí ó ṣe ń ṣẹlẹ́yà. bá mi fọlọ́run sọ́ta nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby balógun ìròyìn amúlùúdùn gbogbo ọmọ Yorùbá àtàtà ikú iṣẹ́ o Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a o wọ́n kó nǹkan panu lé lórí ẹṣẹ́ ń bà mí o yóò dáa fún ìhùn ní wáyìntì. ẹ̀yin lẹ́kọ́ ń kọ kọ́mẹ̀ntì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mọ́ ẹ̀ ń jẹ́ kí ròyìn gan balẹ̀ kọ́mẹ̀ntì yìí ó ti sáré sú bá mi fọlọ́run sọ́ta mọ́la kò sẹ́dá o kò sẹ́dá kan Ọlọ́run nìkan ni. bẹ́ẹ̀ náà ni ìyá wa Ramat títí láì wọ́n ní ẹ̀ka alẹ́ o ibà Atiku mi Atiku yìí o ẹ má dá Wike lóhùn ẹ̀yin ò rí ẹ̀kẹ́ rẹ̀ bíi tọmọ onílé wọ́n mi sósì dà bẹ́ẹ̀ bí ẹni tó tán wọ́n bẹ́ẹ̀ ni tó ń purọ́ fún ọ̀bà mọ́ ẹni tó ń parọ́ mọ́ lọ́kàn rẹ̀ gbogbo wọn pátá lọ́lọ́run máa ṣe ìdájọ́ fún lágbára Ọlọ́run àmì Yorùbá nation ogun mi náà rẹ̀ ẹ̀kẹ́ rẹ̀ ti ń dán wọ́n ní sọ jẹ́ pọ́pọ́ fún ni báwọn ní ìyá wa Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o present o Yorùbá nation ogun bag díṣẹ́ ní ìyá wa wọ́n yà sáré wá kọ present wọ́n sáré bú ẹ̀rìn wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ at Dúpẹ́ Ògúnwálé wọ́n kọ́kọ́ tẹ love bẹ́ẹ̀ náà ni wọ́n kó nǹkan panulé wọ́n ní well done Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ Olúwa máa bá wa sí wa àmì o Natasha will surely prevail I'm proud of her God bless you and your family amen ẹ̀yin náà family mi. at arábìnrin Oyíndàmọ́lá mọ́ mi ní ìlú mùjẹ̀mùjẹ̀ ní ìlú Nàìjíríà ọba tó ní ayé àtọ̀run ò ní jẹ́ kí Nàìjíríà happen sí wa Yorùbá nation going back ní agbára Èdùmàrè wọ́n tẹ òdòdó ni wọ́n kó òdòdó lé a lọ. at Adéagbó Àrẹ̀mú wọ́n ní bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn o Fúlàní yẹn sọ lédè Haúsá pé lẹ́yìn káwọn da màálù àti káwọn ro oko àwọn kò mọ AK-47 o sáà ní ló pín ìbọn fáwọn ìkan lára àwọn Sanni àti wípé lọ́wọ́ àwọn ìjọba ni làwọn ti ń gba ìbọn wọn yẹn ẹ ṣe tẹ́ bá wa túmọ̀ rẹ̀ torí nǹkan sọ náà nu o ẹ̀yin tẹ́ gbá Haúsá ẹ ṣé o God bless you sir. abẹ́ẹ̀rẹ̀ ó sòótọ́ ń tiẹ̀ at Timmy Titus bá mi ní Nigeria we don't have a nation yet Yorùbá nation no going back Yorùbá nation tiwantiwa tèkísà ń ta àtàn. mọ́mí Dání Olúsùmàdé wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby mọ́mí àbí bá mi ní ó fẹ́ jọkùnrin o ó dẹ̀ sáàmọ́ bínú mo rí píkṣọ̀ yẹn dáadáa wọ́n ní àkókò tí ìgbésẹ̀ INEC má tẹ́mi lọ́rùn rí o ṣé lórí ti Natasha ọ̀dà ariwo mọ̀ ni wọn àmọ́ láwọn ò dàrú ariwo Natasha ọmọ gbani wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. mọ́mí Dorcas Jálò wọ́n ní no half current o ní ìlú tí mo wà o bẹ́ẹ̀ bá rí half current sẹ́ẹ̀ ni oníkálukú yá máa rí lẹ́nu lọ́jọ́ tí half current bá ti ń ṣẹlẹ̀ ní ìlú Èbó àwọn òfin náà jáwọn èèyàn tàn mọ́ torí orí iná ni technology wọn wà orí iná mọ̀nàmọ́ná orí wọn sì pè é wọ́n fi àwọn ọmọ wọn sínú òkùnkùn wọ́n mọ ìmọ́lẹ̀ bẹ́ẹ̀ náà ni ìyá mi ní cheese mo ṣe ọlọ́ọ̀ṣà pákà wọ́n ti ya fọ́tò nù wọ́n tẹ lọ́ọ̀bù sí i yóò dáa fún ìyá mi wọ́n gbádùn gbogbo àwọn ẹ̀físì yìí mọ́ mi Lizzy
Olúwagbémiró mẹ́mbà wa ní wọ́n ní high rate maternity mortality sàbẹ́ẹ̀ ni tí mo fẹ́ sọ nínú gbé ìbò ẹ ṣe wọ́n ló pọ̀ ní Nàìjíríà pàápàá jùlọ lẹ́kọ̀ọ́. Mọ́ mi o mo súnmọ́ lọ Olúwo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ìkà ni àti aláìláàánú ni àwọn tí ń gbé ní ìlú tí wọ́n ń pè ní Nàìjíríà níwájú Buhari ní Bill Gates ti sọ pé Nàìjíríà ló léwu jù fún obìnrin láti bímọ ó tó sọ òótọ́ ni ẹ jọ̀ọ́ ẹ béèrè lọ́wọ́ àwọn Fúlàní èló ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ Túrjí Bello tó pa àgbẹ̀ 12 àwọn olórí búdèdè abẹ́ẹ̀rí wọ́n ń gbowó ẹ̀mí àwọn ọmọ wọn. Ó dá o ẹ káàbọ̀ ṣe àyàṣe yín dáadáa ẹ̀mí náà rí i pé ìrìn àjò tó gba fẹ́lẹ̀ rìn àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ yá ìjà wà nǹkan jókòó lé dáadáa torí àwa mọ̀ wọnú àkójọpọ̀ ròyìn ibi tá a ti mọ̀ kún láwẹ́láwẹ́ tá a mọ̀ gé lékiri tá a mọ̀ ṣàlàyé àní pẹ́jù ń bẹ torí ọ̀pọ̀lọpọ̀ atótónu láti ṣe inú abala ti àkórí ìròyìn ní pápápá ẹ jẹ́ á lọ sí ó dà báyẹ̀ bá pé kó kálé kó kapò ẹ̀sìn ṣe wá nǹkan tẹ́ fi mọ̀ panu ẹ mọ̀ bínú ẹ wá nǹkan tẹ́ fi mọ̀ panu ẹ mọ̀ bínú ẹ wá nǹkan tẹ́ fi mọ̀ panu tẹ́ mọ̀ sọ̀rọ̀ àjìjà gbogbo bí wẹ́dà yín bá ṣe rí ìbáà sí olómi tútù ìbáà sí olómi gbóná ìbáà sí eléyìí tẹ́ ta sọ́fun fẹ́rẹ́fẹ́ kùkú sáwẹ̀ mọ́ àwọn àwa ti kìrìsìtẹ́nì nìkan ni àwẹ̀ sì wà ń ta àwa náà sì ń retí ọdún yóò bá aláyọ̀ ọdún àjíǹde gbogbo ohun tó ti dòkúnú ayé wa yóò jíǹde o láṣẹ Ọlọ́run Èdùmàrè ó dáa o ẹ wá mọ̀ bá ń fi tílẹ̀kùn báyìí kájọ mọ́ fòye gbé torí wọn ò ní ìdí ìmọ̀ràn nínú abala kọ́mẹ́sẹ̀ sàn fún ìròyìn tọ̀la alákọ̀ọ́kọ́ ń bẹ̀ eléyìí tí ń kan mí lóminú lórí ìròyìn ṣé kákọ́ dọ́dọ̀ Natasha náà ẹ já dọ́dọ̀ Natasha náà ẹ já bọ́ gbogbo ohun tó sọ gbogbo àṣírí tó fẹnu ara rẹ̀ tú gbogbo eléyìí tí mo ti tú nú àkórí ìròyìn ẹ jẹ́ ká ga máa kó náà gànú sí máìkì kó sọ bó ṣe fẹ́ pa òun gan-an. I'm very certain that you know the magnitude of that allegation and you know what could become of that if it's not ironclad in evidence. Shem, I'm glad you did affirm that I'm a lawyer. And even if I'm not a lawyer, I'm a sane individual. And I do stand by what I said. It was part of the meeting, the discussions Akpabio had with Yahya Bello that night to eliminate me. And to what extent? For what purpose? Let's say this. Let's ask the Senate President, why in the first instance did he withdraw my security, if not to make me vulnerable to attacks? Mind you, of all the senators there, well, let's just say, we're about 109 senators, but we all have different stories. I have been a high-profile, vulnerable individual because of the nature of politics I've experienced in the year 2018, very violent and dangerous. And I've always had my security, okay? So stripping me of my security simply because I'm suspended illegally, actually, he just positioned me before attacks, and I knew immediately what Is that the reason why you think they want to eliminate you? That's not it. Mind you, I said that there was a conversation. So that happened. I was suspended on the 6th day of March, right? And shortly a week after, which was the 14th, a week and a few days after when he met with him, he then emphasized that I should be killed cooking. And that was one of the reasons why I did not go home on time. I delayed going home because I needed to put some measures on ground. I did write a letter to the Inspector General of Police, and I sent a copy to his WhatsApp. I forwarded a copy to his WhatsApp. He's not responded to that yet. But again, I've spoken on the phone to a number of persons in the security as well. I did notify them. And you see, this is Nigeria. We've had a number of political murders that usually are swept under the carpet, no investigation done. What is important to me is to stay alive, because dead men tell no tales. And God forbid, if I had not come out, and if I don't speak about this, and something happens, and they succeed in their plan, who is going to get justice for me? How can you make such an allegations of a meeting where you were not present? I heard it's just like, okay, how again? Like, I tell you, there were actually three conversations that happened that day. I spoke only about 2. The third one was quite minute, which is that they should prepare to field in someone who will, just in case I want to contest in 2027, some strong person who will clinch the ticket from me during the primaries. That's the third part of it. The first was my recall. The second was to eliminate me. The third was to put in someone who would take the ticket from me in 2027 if I want to contest. So if you are doubting the veracity of the killing, yes, then what about the recall that we just experienced? Are you getting my point? Are you able to prove this? That's the point. I mean, anyone can make an allegation, but the issue is, are you able to prove it when it comes to it? Let us get to that bridge. I'm hearing that the Senate President wants to sue me for that. I will tell him to go ahead.
We'll meet and we'll cross that bridge. ó dáa gbogbo atótónu rẹ̀ náà lẹ́ti gbọ́n yẹn káàbọ̀ padà o àmọ̀ fún yín jẹ́ bí bá ṣe ń wá. Natasha is a winner, ẹ já wa lọ sí ọ̀dọ̀ àwọn olórí ilẹ̀ Haúsá. Wọ́n ti sọ̀rọ̀ lórí ikú gbóná tí àwọn ọmọ wọn tí wọ́n pa ní Rome allegedly, tí àwọn ará Rome ní agbésùmọ̀mí nìyẹn. Wọ́n yìí ṣe hunter, wọ́n yìí ṣọdẹ. Wọ́n láwọn pọ̀ níye ju àwọn ìran yòókù lọ. Ìṣe Yorùbá o, ìṣe Ìgbò o, ìṣe Rivers o, ìṣe ìjọ o. Wọ́n ní àwọn làwọn pọ̀ jù. Wọ́n ní táwọn bá sí àwọn ẹrú kó àwọn lẹ̀, wọ́n ní yóò lé Nàìjíríà o. Mo ní kí lẹ̀ ń dúró dè, ẹ sí wọn lẹ̀, ẹ mọ̀ wulẹ̀ fòkùn sí wọn lọ́rùn. Wọ́n ní Fúlàní pọ̀ ju gbogbo south lọ, àti Haúsá àti Fúlàní wọ́n náà pọ̀ wọ́n lọ́mọ ìyá làwọn. Wọ́n ní ẹyẹ ya àwọn mọ́. Wọ́n yẹ ìyá Ọ̀pẹ́bọlò. Wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì silent. Wọ́n ń retí kí Tinubu tún gbówó àbí kí náà ń retí. Gómìnà Ẹdó ti ń sáré kiri, ti ń bẹ̀bẹ̀ kiri. Kí lẹ tún ń retí? Kí ni justice tẹ̀ tún wọ́n nígbà tẹ́ pa Deborah, tẹ́ pa àwọn èèyàn lù yín tí ìsọmọ yín, tẹ́ fẹ̀sẹ̀ pa wọ́n, tẹ́ tún fi nǹkan míì pa wọ́n. Mo ní àtàwọn tó wá ń pa tó kúrò ń lù yín, ọmọ yín àìtẹ́ pè lọ́dẹ, àwọn Fúlàní pàápàá jùlọ tó ń dẹran kiri, tó ń pa àwọn èèyàn káàkiri. Ṣerú àpérò burúkú yìí o. Ẹ jẹ́ ìtẹ̀sílẹ̀ agbára kẹ́gbọ́. Ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ. Àwa máa wò bóyá àwọn àgbààgbà. Ẹ mọ̀ bínú, àwọn yẹn ti sùn wọ́n hàn. Ẹ bá ń tẹ ilé ìsinmi agbára. This is a press conference organized by concerned Northerners. The nation woke up on the 28th of March to the horrifying news of a gruesome massacre in which about 16 people from northern part of the country were massacred in a very savagery manner that is reminiscent to the barbarism of the old Roman Empire. We have noted that since the event, leaders have issued the usual condemnation, and security agencies have announced the commencement of investigations, and community leaders have risen up to speak on the atrocity. But even as this was happening, some reckless parochial local champions have continued to insult the North and deride its people, fabricating lies and spreading mischief on the incidents. This is a very familiar scene in the last 2 decades. We are here to tell Nigerians that this incident is one too many and will no longer be tolerated. We are speaking after due consultations with the Northern Elders Forum and the Arewa Consultative Forum and some Northern professionals, and precisely because we have restrained our youth from reacting and retaliating. For the records, this is not the first time that Northerners have been targeted and under several guises and excuses. We recall the event of March 2016, where at the Mile 12 crisis, where Northerners were killed. In the same 2016, another massacre of innocent Hausa traders and settlers in Port Harcourt were killed. In December 2019, in Akure Market is the Akure, where Northerners were killed. In Oyo State, at the Iganga killings in June 2021, where Northerners and their properties were destroyed. In April 2021, in Imo State, dozens of Northern traders and cattle herders were slaughtered by some armed bandits. In all of these incidences, the North restrained itself, even as they are far more larger in population than Southerners. In all these incidences, the North restrained itself, even as they are far more larger populations of these Southerners enjoying in the North. They are growing their businesses, making money off Northerners, all without any form of harassment. The North is not still. We can no longer allow a situation where our people are hunted down like game, while the same tribes are welcomed in the North, enjoying hospitality and making money off Northerners. This government and the ones it succeeded have also shown that they neither have the will or the capacity to deal with the threats to human life in Nigeria. The country has become a killing zone as they sit there and supervise the sharing of national resources
meant to provide for the welfare and security of our citizens. As a result, citizens daily face precarious hazards as they work hard just to eke a living. In other words, our governments are in the habit of ignoring their constitutional duties and taking care of themselves and their fantasies, while citizens who voted for them in the first place rot away in penury and anguish as if they have no conscience at all. We therefore need to remind this government that in the hierarchy of human needs, human life comes first. They have sworn to the Constitution of the Federal Republic of Nigeria, which categorically and explicitly stated that the purpose of governance is the welfare and security of its citizens. We need to remind this government that they are here basking in power courtesy of the votes from the North. We need to remind this government and its security agencies that their excuses for their failure to secure this country has long been unattainable, and citizens will not continue to take these excuses kindly. If Northerners are still citizens of the Nigerian state, then they must be accorded the rights and privileges of citizens in any part of the Nigerian Federation. If, however, the Nigerian state is not willing or ready to accord Northerners their rights and privileges as citizens, then Northerners will have no option, will have no obligation towards the Nigerian state. The Nigerian state, like any modern state, is sustained by the social contract, like as John Locke's theory of social contract says, and I quote, that held that the obligation to obey civil government under the social contract was conditional upon the protection of the natural rights of each person, unquote. So if the state should fail, we have no obligation to obey or even continue the union. The North has continued to make sacrifices to keep the union. It looks like it is time to throw in the towel. ẹ̀yin olólùfẹ́ wa ṣe ẹ farabalẹ̀ gbọ́n tí ìyá ìsọ kì í ṣe ìyá ìlú sọ̀rọ̀ o àjọmọ̀ gbogbo wọn nílẹ̀ haúsá ni o ó ní gbogbo àwọn àgbà wọn gbogbo àwọn tó yẹ kó mọ̀ sí ló ti mọ̀ sí wọ́n buwọ́ lu speech kóhun tó wá sọ síta wọ́n pe press brief gidi ni mo sọ fún yín mo náà mọ̀ pé press brief wọ́n ní tactical approach sí gbogbo nǹkan wọ́n mètò lórí bó ṣe ń ṣèlú náà sì kọ́kọ́ máa ń attack bó ṣe bóyá wọ́n fẹ́ da nǹkan rú ni o àbí wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ nǹkan kan o àwọn náà kọ́kọ́ máa ń put up attack kó tó di wípé àwọn yòókù máa ń defend ẹ̀ rí gbogbo àwọn tí ó tanubà ní ìsìn wọ́n máa jáde wá defend ara wọn èyí tí ẹ̀mí ẹ̀ bá gbé ni o èmi ò retí kí àwọn àgbààgbà Yorùbá wá defend ara wọn ṣùgbọ́n mo mọ̀ pé àwọn Yíbò ó defend ara wọn àwọn ọmọ Ẹdó náà ó defend ara wọn ó ti wá di wọ̀rọ̀ kọ̀tọ̀ báyìí ẹ gbọ́ ibi tó tiẹ̀ ti sọ wípé àwọn lè throw in the towel ìtumọ̀ ẹ̀ náà ni wípé ó ní àjọmọ̀ ìwàpọ̀ àwọn ìbáṣepọ̀ àwọn àti Yíbò àtàwùsá àti Yorùbá wípé ó wà conditional pé tí Nàìjíríà àwọn aláṣẹ Nàìjíríà ò bá lè mójútó àwọn ọmọ ṣe kí ni àwọn ti ṣetán láti severe láti lọ tó sọnù. ó ti ẹ̀tún kò tí law fáwọn tá a ṣe economics law theory of laws ó kò tí law wípé àti ní obligation yẹn láti àti ṣe ẹ̀tọ́ fún ìjọba àti ṣe bí ọmọ ìlú sí ìjọba civil state of Nigeria ó sàn tẹnu mọ́ wípé wà conditional tán bá ti lè dáàbò bo àwọn máa ṣe kíni àwọn máa lọ lílọ ní kẹ́yìn bọ̀ìbọ̀ì. ó ní agreement ní ó ní it's a civil agreement táwọn ní sí state ó ní obligation àwọn ìyẹn ni wípé ojúṣe àwọn sí Nàìjíríà pé yóò dópin fáwọn ọmọ òwòrán báyìí àwọn ò fọwọ́ lẹ́rán pé ṣùgbọ́n ojúṣe àwọn sí Nàìjíríà gẹ́gẹ́ bí ilẹ̀ Haúsá wọn ló máa dópin ẹgbẹ́ kí là ń dúró Ọlọ́run mọ̀ sí o mo ti sọ wípé fúnra wọn náà máa dàrú náà mọ̀ fúnra wọn lóògùn jẹ Ọlọ́run ọba fúnra wọn náà máa pín ọ̀bẹ ti wà lọ́wọ́ wọn àwọn politician nìkan àtàwọn bóyá bí àwọn army tí ó jẹ́ wípé àwọn wọ́n swear to Nigeria law pé àwọn mọ̀ pé wọ́n ṣe protest ní tiwọn wọ́n gbàgbọ́ nù one Nigeria àwọn ọlọ́pàá
òṣìṣẹ́ ìjọba gan ẹ̀mí wọn ti sí gbogbo èèyàn lẹ́mí wọn ti sí àwọn politician nìkan náà ń pariwo wọ́n Nàìjíríà pẹ̀lú agídí wọ́n Nàìjíríà àwọn Haúsá ti ń pariwo wọ́n Nàìjíríà náà wá o ṣùgbọ́n àwọn politician ni àwọn politician ṣùgbọ́n nǹkan kan mistake kan tí mi fẹ́ káwọn èèyàn ṣe ni wípé àwọn Haúsá àwọn tí ń tẹ̀lé ààrẹ Tinubu kiri tán pariwo wọ́n Nàìjíríà ẹ mọ̀ lérò wípé wọ́n mọ̀ sí kíní yìí tí mo tiẹ̀ fi rí Professor Yusuf ń bẹ́ẹ̀ wọ́n mọ̀ pariwo wọ́n Nàìjíríà tẹ̀lé ààrẹ Tinubu ṣùgbọ́n lẹ́yìn ní inú àjẹ́ndà wọn wọ́n mọ̀ sí òtórí wọ́n ní gbogbo àwọn stakeholder wọn Arewa mọ̀ sí Northern Elders Forum mọ̀ sí kí ló tún wá kù lẹ́ Haúsá kí ló tún kù ẹ wo Ọlọ́run ti bá wa ṣe fúnra wọn náà máa fi ọ̀bẹ pín kínní yẹlẹyẹlẹ. ó ní àwọn olójúṣe mọ́ kì í ṣe dandan obligation tó bá wà obligatory ó ní kì í ṣe dandan mọ́ kàn continue union tó jẹ́ wípé civil contract ló bind àwọn ó ní kì í ṣe dandan kàn continue union union Nàìjíríà ìmọ̀ wọ́n láwọn ti farajìn àwọn ti fara ṣiṣẹ́ àwọn ti make sacrifices gan-an ni àwọn ti rúbọ ẹbọ àjírò ẹbọ àjídá àwọn náà ti rúbọ fún Nàìjíríà àwọn ti fara dà á pé kí Nàìjíríà kó lè ṣiṣẹ́ ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé àwọn ò ṣetán láti sacrifice nǹkan kan mọ́ wípé àwọn fẹ́ throw in the towel wọ́n tún mọ̀ wọ́n bá léèyàn fẹ́ throw in the towel wọn ò ṣe mọ́ nù òun ò bá ń ṣe mọ́ wọ́n gbé kẹ̀kẹ́ lọ ẹ wò ó Yorùbá nation ti dé Ọlọ́run ọba ní ìdí àti gbé bá wọn fa wàhálà kankan. wọ́n jáde ọ̀dọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà o àwọn náà dá sí ọ̀rọ̀ ti Ẹdó Ìròmì yìí o nípa tàwọn Fúlàní tán náà pa síbẹ̀ wọ́n ní kẹ́nìbọ́dì mọ́ sọ̀rọ̀ mọ́ o wípé wọ́n ti yanjú ẹ̀ o láàrin ara wọn o àwọn Kánò ìyẹn ìpínlẹ̀ Kánò àti Ẹdó wọ́n ní àwọn gómìnà wọn méjèèjì wọ́n ti ṣèpàdé o pé gbogbo àwọn tó bá tún gbẹnu sọ̀rọ̀ yìí pàápàá jùlọ àwọn tí wọ́n ń dúnkù lájà tó ń dúnkokò mo ní ó ti ẹ̀dá bẹ́ẹ̀ àwọn olórí wọn ní nọ́ọ̀tì ló tún sọ̀rọ̀ sí yìí o ebe ẹ̀ náà ti yanjú ẹ̀ ní kí ló dé táwọn eléyìí tí wọ́n ń sọ̀rọ̀ ẹ jẹ́ agbọ́lẹ́nu ọ̀gá ológun. What happened in Edo State is in the public domain. All of us are aware, and you are also aware that the political leadership in various states, in concerned states, have already taken action. And I remember the governor of that state visited governor of Kano State. They also discussed at political levels. So I don't think it's much of a problem now. At political leadership level, issues are being resolved. It's not everything that is military. Some will even require you journalists to address. Some will require politicians to address. So this one, the politicians have started addressing it, and we watch and see the outcome of what they are doing. And I don't think there's going to be any much issues after the governor has visited Kano State and commiserated with the governor, and they also discussed, and what they discussed is also in the public domain, which you as a journalist must have seen. So, however, thank you for bringing it up, but it's been politically addressed. So thank you very much for coming, and I wish you well. I wish you happy week as we. ó náà lẹ́sìn gbọ́ yẹn o wọ́n láwọn àgbààgbà Yorùbá ó dáhùn wọ́n ní àwọn jẹ́rìí wọn pé wọ́n níbẹ̀ wọ́n bẹ̀rù Fúlàní kankan pé àkànwọ́n rò pé wọ́n bẹ̀rù ni wọ́n ní ẹ máa wo ohun tán sọ ẹ máa wo. ó ní ó dá àmọ́ wò bóyá wọn nìkan fàlàáfíà sí ni àbáwọn náà ó sọ̀rọ̀ padà àmọ́ wò àmọ́ wò torí gbogbo south náà bá wí ilẹ̀ Yorùbá sì wà ń bẹ torí south west nílẹ̀ Yorùbá gbogbo tó bá ti ń jẹ́ south. nígbà tó sì ń sọ ibi tó ti pa àwọn ọmọ àwọn wọ́n dárúkọ ilẹ̀ Yorùbá wọ́n dárúkọ Ìgàngán wọ́n dárúkọ gbogbo wọ́n sọ táwọn ọmọ wọn wá gangan sáwọn ọmọ Yorùbá rè bá ọmọ wọn lù wọn ni àwọn ń pa àwọn ọmọ Yorùbá wọ́n ń pa ọmọ Ẹdó wọ́n ń pa ọmọ Ìgbò ń lù wọn o wọ́n tún fìlú wọn lẹ̀ wọ́n tún ń wá sílùú wọn lù wọ́n wá ń pààyàn o ṣùgbọ́n àwọn tí wọ́n tó wá ẹmu ọdún tó ti ń pààyàn ń ròmí ni wọ́n ròyìn ròmí wọ́n ròyìn ìgbà táwọn Fúlàní ti ń gbé ròmí àwọn Fúlàní tó wà ń bẹ́ẹ̀ gan tún sọ pé n tó ṣẹlẹ̀ yìí ò gbọ́dọ̀ jẹ́ ọmọ ròmí ṣùgbọ́n ọdẹ ẹtí sàgbélẹ́nu rùfà ìlànà ọdẹ tí ń kó AK-47 kiri ọdẹ tó wọ́n bá dúró owó yẹn ìkànnù wọn lóhun escape ẹ ṣàgbogbo rádaràdà tó ń rò lẹ́rọ àwọn olórí wọn ló tún jáde yìí ṣùgbọ́n nǹkan rèmí rí ń bẹ̀ wípé
kò sí bó ṣe lè le tó àwọn olórí wọn máa tì wọ́n lẹ́yìn orí ọ̀fẹ́ yẹn làwọn ò ní nílẹ̀ Yorùbá àní o ẹ̀rí kò sí kankan nu wọn tí ó sọ̀rọ̀ àwọn ọba ò ní bọ́n ti ẹ̀ jáde sọ̀rọ̀ wọn ní ráwọn èèyàn kan ránṣẹ́ tó lẹ́sẹ̀ rọmọ ránṣẹ́ nígbà àwọn ọmọ yín gan wọ́n ti mọ̀ pé ẹ fẹ́ lo ọjọ́ ọ̀la àwọn jayé ni ẹ fẹ́ ta ọjọ́ ọ̀la àwọn pẹ̀lú òṣèlú ṣé a rí pé ó bá ti di ọ̀rọ̀ fact àwọn Haúsá wọ́n máa ti òṣèlú sẹ́gbẹ̀ẹ́ ẹ rí wọ́n ṣe unite ṣùgbọ́n àwọn ọmọ òwòrán a fi ìran wíwò a fi bayé wọn jẹ́ báwa wá bàbá mi Sunday Igboho yọ̀ọ̀dà fún mi bàbá mi Akíntóyè yọ̀ọ̀dà fún yín ẹ sáàmọ̀ wòran wọn ẹ sáàmọ̀ wòran mi tèmi ó dayọ̀ ní tèmi ẹ sáàmọ̀ wòran àwa tàwa ti dayọ̀ ní tàwa. ẹ jákòó bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ bàbá Bọ̀dé George níbi tá a ti gbọ́ tán ti ń sọ̀rọ̀ àbùkù sí ààrẹ Tinubu. Bọ̀dé George tó jẹ́ ọ̀kan nínú àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ opposition yẹn PDP wọ́n ní wọ́n ti bu ẹnu ẹ̀tẹ́ lu ìrìn àjò tí ààrẹ Tinubu rìn lọ sí orílẹ̀-èdè Faransé lánàá. Bàbá yìí ní àbùkù gbà àti àìbìkítà àti àìnà ní ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà ló ṣokùnfà gbogbo ìwà tí Tinubu ń wù lórí àlééfà yìí ó ní tí Nàìjíríà ò bá ṣọ́ra ní tó fa ìjọba wálẹ̀ ní First Republic and Second Republic ó ló tún máa ṣẹlẹ̀ ó ní òun tún rántí ìṣèjọba Adolf Hitler lórílẹ̀‐èdè Germany bó ṣe bẹ̀rẹ̀ àti ti Benito Mussolini ní ìtàló ó ní mọ́nà náà ṣe dojú ogun kọ gbogbo àgbáyé rè tí Amẹ́ríkà tán dìde sí kan tó wá gba gbogbo àgbáyé lẹ̀ mọ́ ní bó lẹ́sìn mọ́ fógun agbésùnmọ̀mí Nàìjíríà ìṣèjọba Nàìjíríà mọ́ owó ti Hitler wọ́n ní kò jìnnà síra wọn ó ní gbogbo àwọn tó ń ṣèjọba pẹ̀lú Tinubu ní ìkíyèsára kan pé òjìjí ni wọ́n ń lé kiri mo ní sádònù òjìjí náà ń lé kiri àti pé ọ̀rọ̀ lórí bí wọ́n ṣe máa rìkọ́ọ̀lù Natasha ló jẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn lógún pé tóun bá ń sọ pé ìjọba Tinubu ní kì í ṣe executive nìkan ló ń bá wí judiciary wà ń bẹ̀ legislative wà ń bẹ̀ ó ní Akpabio ò sọ kankan gbogbo wọn ò sọ mo ní Akpabio mọ̀ bá wọn kẹ́dùn ó ní ẹ̀dùn nìkan náà ni wọ́n mọ̀ bá wọn mọ̀ sí àwọn Haúsá yẹn náà sì sọ pé wọ́n mọ̀ bá wọn kẹ́dùn ni wọ́n mọ̀ silent lórí ẹ̀ ni mo ní ọjọ́ tó ti ń silent lórí ti Yorùbá sáàrí èèyàn sọ̀rọ̀ ó wá ń dùn yìí ní ìsìn ṣùgbọ́n àwọn ò fẹ́ ka ọ̀rọ̀ bàbá yìí sí lọ títí torí olóṣèlú náà ẹgbẹ́ PDP náà wà so wọ́n lè mọ àtáàkì Tinubu torí òṣèlú àwọn kan múròyìn wá fún yín ni nǹkan sọnù wọ́n ní kò yẹ kí Tinubu tó sì travel wọ́n ní kì í ṣe holiday lọ́mùtì àbí holiday ìsinmi wọ́n ní working leave ayé ti lu jára bàbá lè operate wọ́n lè bàbá gan lè takú sọ̀hún kán sì mọ pàṣẹ látọ̀hún ayé ti lu jára àwọn èèyàn wà nílẹ̀ mena on grand ó ti ẹ̀kẹ́ pé igbákejì wọn náà wọ́n lóun náà tún ti gbàbí kan ló lọ represent ààrẹ Tinubu àwọn méjèèjì ò sí nílé báyìí mo ní Nàìjíríà lẹ ti lè ṣe yẹn igbá kẹta wà nílé ọwọ́ Akpabio níjọba wà ó ní nọ́mbà 3 nígbà tí nọ́mbà 1 nọ́mbà 2 ò bá sí nílé ta ni wàá délédé ni nọ́mbà 3 inú òun sì wà lé ní tiẹ̀ ṣùgbọ́n tí yóò bá òun kò di orójú ráàyè ara rẹ̀ tí Natasha ń fi náà kànàkàn kò di orójú ráàyè ara rẹ̀ ó dá ọ̀rọ̀ bàbá Bọ̀dé George la mú wá fún yín ó dá nígbà ìjà kó bẹ̀ já sáré di Delta níbi tá a ti gbọ́ wọ́n ní àwọn ará Delta ti yarí o wọ́n ti iléeṣẹ́ gáàsì tó kọ̀ tí ò fi ohun mèremère tọ́ wọn lẹ́nu wò wọ́n ní wọ́n ti pa wọ́n máàcì lọ́bẹ̀ lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n wọ́n láwọn wà létí odò àwọn tún ń pòǹgbẹ wọ́n láwọn wà lórí ilẹ̀ tán gbé igi ọsàn tó ti pọ́n sí wọ́n ní ṣùgbọ́n ojú lásán làwọn fi ń rí ẹnu àwọn òkàn nínú dídùn tí ọsàn so wọ́n ní kàkà kan máa fi àwọn nǹkan yìí sí àwọn ọmọ onílùú lóore wọ́n láwọn ará àta àwọn ará òkèèrè ni wọ́n ń kó gbogbo èrè rẹ̀ wọ́n kọ̀ wọn ò fáwọn ọmọ ìlú níṣẹ́ àwọn òní náà mọ̀nàmọ́ná ṣùgbọ́n wọ́n ń jẹnẹrétì iná wọ́n sì ń tà á fáwọn orílẹ̀-èdè méjì gbọ́rọ̀ lẹ́nu wọn jàre bí Nàìjíríà sì mọ̀ sínú. The host community faulted NEPL/NDW for secretly opening an account with Zenith Bank at Ikobahib, Benin City, Edo State, and depositing the PIA 3% funds in the said account. The host communities are demanding that the funds must be immediately moved
from the Zenith Bank at Ikobahi, Edo State, to the Zenith Bank in Ughelli. And the gas plants we are seeing, so it's a very big resources to our people, but we don't benefit anything from them. In this place we are standing here, from here we supply light to various, we generate light to various countries outside Nigeria. But we are seeing here, we don't have light in our communities. Our children who are workers here, they stay in their house, they take transport on their own to the work. Indigenous of this place are denied fair treatment. Our farm has been vasculated. There is no oil to produce our farmland again. Even planting, common planting, what they eat, then they fall off because there is no oil in the land anymore. There will always be challenges in these communities. It's an economic issue. The communities believe the oil companies are making so much money. They are not also calculating the expenditure of the oil companies. Ó náà ló dífá fún ẹ káàbọ̀ padà. Ó náà ló dífá fún ọ̀rọ̀ epo. Ẹ lọ Libya. Libya ń bẹ̀rùn. Àwọn ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀ gan-an. Wọ́n ní báwọn ti ẹ̀ gbádùn nǹkan míì. Àwọn ń gbádùn ọ̀rọ̀ epo. Wọ́n sọ iye tán ń ra epo. Wọ́n ní kò tiẹ̀ tó iye kan rárá. Tán ń ra odidi kẹ́ẹ̀gì kan. Ó dà pé kẹ́ẹ̀gì náà fi máa ń tà fún wọn bẹ̀. Bóyá èlò lítà. Wọ́n ní kò tiẹ̀ tó iye kankan rárá. Mo wá ń wò pé ta ló lépo jù nínú Libya àti Nàìjíríà? Bí Libya bá lépo jù Nàìjíríà lọ, díẹ̀ ni yóò fi ju ti Nàìjíríà lọ. Àti ẹ̀ gbọ́ pé èrò ti Libya ò tó ti Nàìjíríà. N ò sì rò pọ́n tóbi tó Nàìjíríà. Wọ́n sì súnmọ́ sálẹ̀. Ṣùgbọ́n bí ò bá ti rí bẹ́ẹ̀, ṣé bí Saudi náà tóbi? A ṣáà gbọ́ wípé tí wọ́n fi owó epo Saudi ṣe fún àwọn ọmọ onílùú. Tán tún máa fún wọn lówó pé wọ́n ń lọ school ní Saudi. Wọ́n ròyìn mọ́ ṣe ń jẹun, wọ́n ròyìn mọ́ ṣe ń gbádùn. Saudi nìkan sì kọ́ tó fi mọ́ UAE, Dubai. Mo ní Nàìjíríà níyà tí ń jẹ àwọn tó jẹ́ pé àwọn gangan ló ní nǹkan. Ọmọ ẹlẹ́ran wọn ń jẹ egun, ọmọ aláṣọ ń wà kìsà. Bí ò bá tiẹ̀ wà kárí gbogbo Nàìjíríà, ṣé kò yẹ kó tiẹ̀ káwọn tí ibi tán ti ń wa epo tàbí tán ti ń rí gáàsì, ṣé kò yẹ kán mọ̀ lára? Ṣé kò yẹ kán mọ̀ lára? Ṣùgbọ́n bá délé Haúsá, góòlù ìwọ̀n bá góòlù tàn ní ara wọn náà fi dá lọ́lá. Ara wọn náà fi dá lọ́lá. Ṣùgbọ́n tó bá ti ń súnmọ́ ọ̀dọ̀ Ìgbò, Yorùbá, àwọn ìjọ nǹkan, àwọn yẹn náà máa gba nǹkan àlùmọ́nì lọ. Ẹmu wa gbogbo alájọ ní. Ṣùgbọ́n tó bá ti dọ́dọ̀ Haúsá, àwọn nìkan náà ni ẹ fi wọ́n lẹ̀ o. Yóò lẹ́yìn lọ́jọ́ kan gbogbo bí tẹ́ ti lọ ṣe kí la lè pè náà, torí èmi ń rí bí ìmùlẹ̀ òkùnkùn gidi ni. Ní tó bá ti kan Haúsá, Fúlàní, ẹ fi wọ́n lẹ̀ o, wọn náà ni o. Ṣùgbọ́n tó bá ti kan àwọn yòókù, àjọ ni o. Àwọn lè wá ń bínú ẹrí bọ́n ṣe fagídí tán tagídí borí páwọn onígbà àtọmọdé àtàgbà àtàrúgbó. Ní báyìí ẹja sáré dé ọ̀dọ̀ bàbá Fẹ́mi Fálànà lórí ọ̀rọ̀ judiciary Nàìjíríà. Ẹ sì mọ̀ pọ́n náà ni judiciary ibi tán náà wà nù. Ṣùgbọ́n wọ́n wá ń tẹnu àbùkù lù wọ́n. Mo ní ara yín lẹ́mọ̀ ń sọ̀kò sí, wọ́n ní bá sọ̀kò sọ́jà nǹkan ara ilé ẹni náà ní bá. Wọ́n láwọn jẹ́ ìkan lára àwọn judiciary oníkan wọ́n sọ òótọ́ ọ̀rọ̀, wọ́n náà wà lára àwọn tó bà Nàìjíríà jẹ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe àtẹnumọ́ lórí ọ̀rọ̀ Babangida. Mo ní ṣetán àti dáríjì Babangida mo ṣe ń wò yín o. Wọ́n ní láíláí wọ́n ló ṣe àwọn sẹ́ẹ̀sì wọ̀n kan láwọn gbé lọ ilé ẹjọ́ láti gbà tí Babangida tó ti sọ wípé òun gbà wípé gbogbo wàhálà tó ṣẹlẹ̀ nípa June 12 àti mọ́sẹ̀ fagilé pé òun forí ko òun fòrùn kó ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá Fẹ́mi Fálànà gbogbo àwọn nǹkan tí kò hàn sáyé tẹ́lẹ̀ tán wá ń ṣe àtẹnumọ́ rẹ̀. Removed by the University of Benin. As the government, we are going to court. The late Akabashon had left me in court. As the government could not justify, the government was going to lose the case. So they ran to Babangida, we are in trouble. Yet, we must send away all these radical and Marxist lecturers. I think about 10 of them. Babangida said, what do we do? People will just set up a visitation panel. So let's use that report. So they use the report of the visitation panel to dismiss or justify the removal of those lecturers. When the case got to the Supreme Court, my boss, the later company, said, no, we've won at the High Court of Appeal. Go and join them there. The late Dr. Mudiagaoge was the lawyer to the government. And so he brought a decree. Once anybody has been sacked in the public interest, Decree 17 of 1984, nobody can look at it. And the judges, Oputa was on the panel, Kalibu White and others. They asked him,
Dr. Mudiagaoji. The young man is saying that you are using a report of a visitation panel. Babangida as head of state could have sacked anybody under Decree 17. But once he acted as a visitor, he does not have visitorial powers to sack a lecturer in any university. And when Dr. Ige was insisting, one of them said, Dr. Ige, you and I attended the University of London. Will you have imagined the Queen as our visitor coming to sack a lecturer in the University of London? And the old man said, no, sir. He said, is that all? He said, my lord, that is all the way from Bori. Now, of course, the Supreme Court held in favor of the lecturers. That was the court then. Not the KPAC court. A court of justice. Now, these stories are important for those of us who still go to the court. Now, just to let you know, while I'm telling this story, a few things are happening in our country right now. The most serious is emergency rule. I was in Senegal for a meeting 2 weeks ago, meeting of the Media Foundation for West Africa. So while I was in the meeting, somebody rushed in and said, there's been a coup in Nigeria. So I rushed out. They speak French, you know. They didn't quite hear the news. So I went out to find out. I then rushed back. No, it wasn't a coup. Emergency rule has been posted in one state, and they appointed an administrator. The president appointed, and they said, is the president unelected? I said elected. What of the governor? I said the governor is elected. How can you remove him? And then replace him with a retired soldier. So, what kind of democracy is that? I was utterly embarrassed. Right? And I think Audiobe has made a point. Chief Audiobe. That by appointing a former military dictator to go and head a state, the government may be tempting soldiers to disrupt the entire exile. Now, for lawyers, please, when you hear any lawyer defending emergency, I beg you, ask one question. What section of the Constitution? What section allows removal of the governor and deputy and then suspension of legislation? Please ask. Because this regime last year went to court to challenge the removal of governor of local government chairman and councillor by governors. And the Supreme Court was so down by saying no governor has the power in Nigeria to remove elected chairman and councillor. And this regime was celebrating the judgment. Even though the Supreme Court even went off the track by amending the Constitution to please the executive. They rewrote section 162 of the Constitution, which stipulates that every month the statutory allocation of states of local government shall be paid into a state local government joint account. Supreme Court said no, that shall pay it directly. That judgment was delivered in July last year. As if they complied with? No. And they won't comply, if you must know. Now the point I'm making, something when you have a cabinet in power, that the judgments of court, particularly the Supreme Court, are treated with ignominy. Another case that will interest you currently. The NURTW had an election in August last year. Barua was re-elected. His opponents, like Barua, went to court, National Industrial Court. They lost. They went to the Court of Appeal. They lost. The Court of Appeal is the last court. It is the Supreme Court of Labour Matter. As I'm talking to you, as we're gathered here, Oluomo, not elected by either the members or the court. You know, court also elect people in Nigeria. He's the one in the secretariat of that building today. Why Barawa is kept outside the secretariat building? To take over that secretariat, they invaded the place here and killed one Nigerian. Barawa was charged with killing the person in order to get him out of the office. So he and his officers were detained as murder suspects. So by the time they came out, the secretariat had been taken over and given to somebody who never won election or won any case in court. The point I'm making, the regime chooses and picks. ṣé ẹgbọ́n tí bàbá Fálànà ń sọ àbẹ́ gbọ́ mi ò tún gbọ́ ilé rí o pé wọ́n pààyàn sí Bàrúwá lọ́rùn kán lè kó bá a nítorí kí Olúọmọ lè wà ń bẹ̀ òun lẹ́gbọ́n yẹn wọ́n dìbò fún Olúọmọ o gẹ́gẹ́ bí bàbá Fálànà ṣe sọ léèbó wọn nítorí wípé èèyàn kan wà lórí ipò l'Àbújá
tí gbogbo wọn sì ń ṣe bàbá ṣúà bàbá tán ń ṣe fún ọ tí Supreme Court náà tán náà tún òfin kọ ẹ ṣàgbọ́ lẹ́nu bàbá Fálànà ọ̀tọ̀ ní tán fi ń ṣe ṣàǹpù fún àfimọ́sí mẹ́nu lé ọ̀rọ̀ Bàrúwá àti Olúọmọ ìgbà wo wá ní ọ̀rọ̀ agbèrò tó di nǹkan ńlá ní Nàìjíríà ó di nǹkan ńlá o nítorí ẹni tán bá lè rí pè ránṣẹ́ ó náà máa fi sí ó náà ní bá wọn lọ ní assembly lẹ́kọ̀ọ́ báyìí ẹ̀ ń bá ti mọ̀ ọ̀yàn lábùjá báyìí ó ní ó wà lórí ipò wọ́n wá ní wọ́n pààyàn sí secretariat wọ́n wá ní ó dá sí Bàrúwá ló wà ń bẹ̀ ní ìsìn ẹni tán dìbò fún náà fi bẹ́ẹ̀ náà ni wọ́n ní the highest court wọ́n ìgbẹ́jọ́ wọn dé Supreme tó bá ti di ẹjọ́ labour the highest court appeal court wọ́n náà ti dájọ́ pé Bàrúwá òun gangan ló yóò wà ń bẹ̀ ẹ mọ̀ wo Nàìjíríà nǹkan ń bẹ. Yesterday, the governor of Kogi State, Mr. Obodo, no, I won't go that far. They say I should call him Olodo. I call him Ododo as a lawyer. He issued a lawyer, illegal order, that I hereby ban all rallies and meetings. And I also ban convoys of vehicles, believing that Natasha was going to come in a convoy. And the people of Kogi did all of us proud yesterday by showing, and this is the point, a people organized can never be defeated. They gathered in a mammoth crowd, a crowd that the governor could not mobilize in that state, in spite of the threat to arrest anybody who defied the order of the governor. People threw down. And while they were monitoring the roads, this lady came through the sky. You know, they couldn't ban movement of planes and helicopters. So, totally shocked and rattled. Totally shocked and embarrassed. The government assigned the security forces. Please, arrest and question this lady for defying the order of the government. I say here, I will provide the law. It's no law in Nigeria that was breached by her yesterday. As a matter of fact, under section 39 and 40 of the Constitution, which guarantee freedom of expression and freedom of association, assembly, she was only enjoying her fundamental rights by working peacefully to her community and meeting with members of her constituents. And with what we saw yesterday, you know, the so-called call exercise, where they claim they have mobilized 250,000 people in 2 or 3 days. You know, it's a challenge. The people came out on their own. There's nothing better. Or did you see anybody distributing money? You could see them dancing. It was a festive mood. But you know what that lady did yesterday? Is to tell the people in Abuja, we all collectively own this country. And none of us must also take that home. Last week, about the same time, one minister in Abuja, I think the FCT minister, asked the body of benchers to go and grab a lawyer. You know, if you want to discipline a lawyer, you will write a petition. He said, don't wait for petition. Just call him, you want this, and discipline him. So for them, rule of law, due process, nonsensical. Now it is self-help. You know, currently, and all of us here must please help our people. The Lagos state government is currently demolishing churches occupied by the poor. But when the big people, including those in Banana Island, they call it Banana Republic, when they build without approval, the government will say they are ratifying it. But when it comes to the poor, you demolish. So one of the things we must take out of here is to defend our people. Bàbá Fálànà ṣe ti fọ́ gbogbo tébù ìbá yóò dáa fún yín o yóò dáa fún yín tí ó pọ̀ gan-an ni o bẹ́ẹ̀ tí ẹ ṣe mẹ́nulé ọ̀rọ̀ Natasha yìí bẹ́ẹ̀ náà ní tẹ́ ẹ mẹ́nulé ọ̀rọ̀ òdòdó ẹ̀sùn ti Wike náà yóò dáa fún yín tí ó pọ̀ o ọ̀nà wo láwàá gbé bàbá yẹn ní á dìfẹ́ǹdì ara wa àwọn DSS náà sọ wọ́n ní ká dìfẹ́ǹdì ara wa bẹ́ẹ̀ náà ni àwọn ológun náà sọ lónìí náà wọ́n ní á dìfẹ́ǹdì ara wa
defend yourself ní lọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí o ṣùgbọ́n bá bá defend ara wa tán ṣé ẹnìkan mọ̀ defend ara rẹ̀ lọ́jọ́ sí tí Fúlàní fẹ́ lọ pa lóko rẹ̀ Supreme tẹ́ ń sọ iná òun náà náà mọ̀ tó dájọ́ ọkú fún un ṣé wà ń bẹ́ẹ̀ bàbá Gani bàbá Fẹ́mi Fálànà jàre mo mọ míìsì wọn pẹ̀lú bàbá Gani Fáyẹ̀mí tó ti dolóògbé èèyàn takuntakun náà ṣé wà ń bẹ́ẹ̀ ṣé defend gbogbo ọmọ Nàìjíríà tó bá defend ara wọn. Must comply with the law, including the government. But that's not like the case in Nigeria. What you now have is rule of rule and rule of against. Whatever they say, nobody must challenge it. Again, I think I want to thank Ogbeni here. But 3 weeks ago, a youth corps member expressed her views about the president, about the ongoing in the country. They summoned her. They were going to deal with her. Obviously, they will have extended her service. She will let members of his party to the NYC headquarters. They ran away because the guilty are always afraid. Just last week, a student in Asaba, School of Nursing, was alleged to have sent out, in this age of science and technology, a video recording of the wife of the president, where everybody knows his father now. Everybody knows his mother. So why was I calling my mother? But that was an offense. She was already querying. But because of the anger of the youths and Nigerians in the social media, it was the governor of the state who ordered the commissioner of F. Go and stop that Gongun exercise there. And that was how that girl was free. The point I'm making therefore, all of us must see injustice to one as injustice to all. Dáadáa fún yín bàbá wa ipò òun mágogo lẹ́nu ẹjẹ́ ń sáré gbàǹbì mú fọwọ́ àtọmọdé yín lẹ́nu àgbàlagbà ọmọdé yìí dá àgbàlagbà lẹ́nu kọ́ ṣùgbọ́n ẹ mọ́ bínú nítorí sọ́ńbẹ̀ náà ni pé kí gbogbo wa fẹnu ṣọ̀kan ẹ wòjà tí Natasha ń jà àwọn kan ń bú wa wọ́n ní ṣé obìnrin làwa ni à ń gbèsè Natasha lẹ́yìn ṣé ẹ̀rùpọ̀ lẹ́rìí ṣé ẹ̀rùpọ̀ ṣé ẹ̀yin ò mọ̀ kó tó di pé ọ̀rọ̀ Natasha ṣẹlẹ̀ ṣé ẹ̀yin ò mọ̀ pé anini lára làwọn ọ̀tá Natasha ni ẹ mọ̀ dárúkọ wọn kọ̀ọ̀kan bàbá Fẹ́mi Fálànà náà ti mẹ́nu bà wọ́n lára wọn ṣé ẹ mọ̀ pé ọ̀tá ni wọ́n ni ọ̀tá Nàìjíríà ni wọ́n káàtì ẹ wá rí èèyàn tó lóun fẹ́ lò láti gbèjẹ̀ yín mẹ̀kúnnù ṣe rí ẹ̀wọ̀n mẹ̀kúnnù Nàìjíríà mi mọ̀ bóyá wọ́n ti fìyà jẹ wọ́n débi gbì ní náà fi mọ̀ tán ṣe mọ́ gbogbo yín lẹ ń pariwo owó táwọn sẹ́nitọ̀ nígbà tí pọ̀ jù téèyàn bí wọ́n bá pààyàn Nàìjíríà wọn ìdásí wọn ìsọ̀rọ̀ wọn ìṣe ìgbà táwọn ọmọ gan fẹ́ ṣe rálì tán fẹ́ ṣe ìwọ́de ṣé bí Àpábíò ló kọ́ jáde tó ní àwọn wà nù ilé àwọn ò mọ̀ jẹ yọ̀tọ̀ mi ń tà wọn àwọn ò ní sọ̀rọ̀ Nàìjíríà dáa fáwọn ń tà wọn mẹ̀kúnnù tí yà ń jẹ àwọn tẹ́ ń ṣe olórí lé lórí àwọn tán represent yín ẹ ní mandate èèyàn kan lẹ́wà ṣé mandate Tinubu ló gbé yín dé ibi tẹ́ wà ṣé báwọn èèyàn ló dìbò fún yín nígbà tẹ́ ẹ débẹ̀ tán ẹ kọ mandate àwọn aráàlú lẹ̀ ẹ ń jó sórí mandate oní mandate ẹ wá di rubber stamp tán ẹ jẹ́ sọ̀rọ̀ òwe Yorùbá ni wọ́n fi parí rẹ̀ tó ní àìlè sọ̀rọ̀ níbẹ̀rù orí burúkú ibi tí àwọn olórí ìbá tìyìn dé wọ́n ti silent yín already wọ́n ti silent gbogbo ọmọ Nàìjíríà wọ́n tún ti ṣòfin kan ní ìsìn ọmọ Yẹlé Sowore Ọlọ́run ó bless yẹ Ọlọ́run yóò bless yẹ iṣẹ́ dandan kọ́ ni kó ṣe Yorùbá nation ká tó gbàdúrà fún nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn kìíní ó ní dojúkọ personally ó ní dojúkọ wọn tí ò sì bẹ̀rù kankan nù wọn orí ló sì ń kó yọ kíní cyber crime wọ́n ti 2024 òun làwọn èèyàn tó ń pariwo lé lórí nísìnyí o ó náà fẹ́ fi silence gbogbo ọmọ Nàìjíríà pátápátá báyìí pé ẹ gbọ́dọ̀ sọ nǹkan kan mọ́ ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa politician ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa àwọn olórí lórí ẹ̀rọ ayélujára wọ́n fẹ́ sọ di kíní mọ́ yín lọ́wọ́ báyìí wọ́n kàn mọ́ mú wọ́n kó èèyàn ṣeéṣe ẹ gbọ́dọ̀ tẹnu bà wọ́n rárá ẹ gbọ́dọ̀ criticize wọn ó ní agbára Nàìjíríà o ibi tí wọ́n bá ṣayé dé ẹ á rí. How much was it when you go to power? Our people say Oshabo Olebe. So if I want to put my life, please leave me where you met me. ẹ jẹ́ àpò mbẹ́
ẹjá dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé inú ìròyìn tá à ń lọ ní ìsìn ẹjá dọ́dọ̀ DG ká tó dọ́dọ̀ DG ẹjá kọ́kọ́ dé ẹjá kọ́kọ́ dọ́dọ̀ DG a kò wọ ẹ̀pọ̀ ní mọ́ iléeṣẹ́ ológun ọ̀rọ̀ tó jí Bello àti ex-DG tọ́lọ́hún torí kó yọ táàrù pé wọ́n ti fò náà lẹ̀ lọ́jọ́ sí lórí ọ̀rọ̀ ti DG àwọn NYSC òun náà wá ń ganu sí máa pé àwọn tó ń pè pé wípé kán wọ́gi lé ètò NYSC yẹn àgùnbánirọ̀ pé kò ní ìwúlò ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa kí ni ìwúlò NYSC náà kí ni ìwúlò wọn gangan ni a gbọ́ pé wọ́n ti ń fún wọn lówó iye tán sì fi ń sanwó fún wọn náà ara ẹ̀ lára ìṣòkòtò ọlọ́pàá ṣùgbọ́n nípa bọ́n ṣe ń fẹ̀mí àwọn ọmọ ìwéwu ẹ gbọ́ kí ni èmi rò pé NYSC gan àti ibi tán bá ti ń sin orílẹ̀-èdè ilẹ̀ bàbá wọn àti ibẹ̀ ló yẹ kán ti máa mọ̀ ibi táwọn ti máa ṣiṣẹ́ àwọn 11,000 míì wọ́n ti graduate báyìí o ní LASU fún marketing mo ń wo iléeṣẹ́ wo ló wà nílẹ̀ Nàìjíríà tó fẹ́ gbà wọn iléeṣẹ́ wo ló wà nílẹ̀ Nàìjíríà irú àwọn agùnbánirọ̀ ní ìsìn ọmọ tó rí ẹ̀ bá pé gbogbo nǹkan bá kà èyí tó bá máa dá iléeṣẹ́ lẹ̀ táìmù tó yẹ kán máa ràn wọ́n lọ́wọ́ rè gan mo lérò pé kò yẹ kán máa ṣe ẹ̀yàwó fún student tẹ̀sí ní expect pé kán bá bẹ̀rẹ̀ iṣẹ́ tíjọba yín ti kó ń bẹ̀ ṣé ìjọba Tinubu ló fẹ́ wà ń bẹ̀ forever ni àwọn tẹ̀yìn yá lówó tán wà ní school ní ìsìn ṣé tán bá wá kú ò tí ẹ̀ ń retí ìgbà tán bá bẹ̀rẹ̀ iṣẹ́ bóyá bíi 4 years 5 years tíjọba Tinubu bá ti kú òun bẹ tíjọba tó wọbẹ tí ò bá ná ní pé owó tẹ yá wọn ń jọ sí ń kọ́ Nigeria government ò sí mọ́ bá ṣe ń build lórí past wọn ní maintenance culture lọ́rọ̀ kẹjá gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá NYSC tó náà convince yín pé àwọn táwọn wà ń bẹ́ iná àwọn Gen Z làwọn mọ gbogbo báwọn ọmọ ìṣe ń wùwà báyìí ó ti yàtọ̀ sí tàtẹ̀yìnwá ẹ mọ̀ jẹ́ kí wọ́n ẹ mọ̀ fẹnu sí i pé kán scrap ẹ ṣé ká tẹ́tí sí iná kẹ́ ẹ tó bá ń sọ sínú comment section ẹ bá ń tẹ̀sí ní agbára ká gbọ́rọ̀ lẹ́nu. The NYSC management and the government of the day is quite oblivious of, it's quite in the know of what's happening in the larger society. We are not unmindful of the sensitivities in the larger society. And the only constant thing in life, as you all know, is change. And we understand the environment we currently operate in and appreciate the issues that have been raised by those that are saying that NYSC has outlived its usefulness. But you will agree with me that I think there is no better time to have this scheme reformed and strengthened than now. We understand that we are dealing with the Gen Z generation and that we can't do business as we used to do it. So that's the essence of the reforms we are craving for in our mobilization, in our orientation, and in the entire gamut of the NYSC experience. We are trying to repackage the scheme such that the contemporary core members come and we give them a new scheme entirely, a rebranded scheme. The government is quite conscious of its promise. And within the budgetary provisions, I believe the government is going to handle that. And once funds are released to us to offset the arrears, we definitely and surely will pay off that. And even those core members that just passed out recently, I think last week, I promised them that once we receive cash back in for the arrears, we have their bank details, we're going to credit them. ó náà lẹ́sìn gbọ́ yẹn o gbogbo mọ̀ràn yín a nílò rẹ̀ nù comment section ọlọ́run wà ní jẹ́ káwọn ọmọ wa kán rìnrìn àjò àlọ́ dé o torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀wòrán àwọn Fúlàní tán ń dẹ̀mọ́ ní ìsìn tán láwọn ó pààyàn àwọn kìíní yóò mọ̀ forí kó ń bẹ̀ bàbá sọ́ra àwọn ọmọ tó lè ṣe àgùnbánirọ̀ ẹ̀mí wọn ọmọdé Kristẹni mọ̀ wà nù wọn náà tó tilẹ̀ Yorùbá àtilẹ̀ Ìgbò lọ Kristẹni ló pọ̀ jù ó dáa o kẹ́ ẹ bá mọ̀ wípé àwọn ará bí wọ́n mọ tágẹ́ẹ̀tì wọn o ẹjẹ́ àpò mẹ́jẹ wá dọ́dọ̀ ti torí kò yọ ex-DG NYSC ó ti pàpà bọ̀ ó ti jàjà yìí nínú àmọ́ ajínigbé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tó ti wà ń bẹ̀ kì í sóò nìkan àtàwọn kan ni o ó ròyìn bí àwọn ìkòkò bọ́ọ̀ ṣe ń jọ ń gbé nínú igbó ajégunjẹ ẹran ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu rẹ̀. We must continuously be grateful to Almighty God for his mercies upon us. A day before I left there, that is day before yesterday, on the mountain I was staying, unexpectedly, we just look around, what did we see? Hyena parading around us.
to get its own food. And which kind of food? We, the human beings. I want to thank the offices for what they are doing, but especially thank you for what you did that made sure that we all came out. We heard the news of our general, even while we were also in captivity, that he was being held. But we thank God that he's also out. Bad things happen to good people. That's how life is all about. But evil will not prevail. It's a matter of time. We thank God for their lives. We are grateful to those who made it possible. And this is an ongoing, continuous. We are doing it quite silently. We'll go after the bad ones. After receiving medical attention from our clinics, they are ready to be reunited with their families and communities, sir. Those of us that experience that place, we always deal with snakes, scorpions. And one bad experience, particularly for those of us who they knew our rank, whenever they are being attacked, sincerely speaking, they bring us out so that the aircraft can hit us. But you know, God is merciful. The NSA has said it. The CDS has said it. The good ones will continue to live. Sincerely speaking, wallahi, there is end to the bad ones. When a rocket was sent to us, it did not explode. My bad experience, I'm narrating. What happened? They carried that rocket where I am sleeping, and they kept it there, hide it, so that immediately I come, I touch it, it will explode. And that is why I tell us, God is merciful. As these, our seniors in government, particularly the president, they always try the best they can as human beings. God will always continue to give us that protection. Maybe some of us, as we are aging. 72 is not small age. There are claims for those of my colleagues. You better listen. They say those of us that were in uniform, government is always putting money for us to keep. And that is why they try to open my house. They cannot. They have to use explosives. Explosives to open my door. Now, we are being encouraged by calling us here, the NSA, the CDS, which when you call these two, you are talking about President Bola Tinubu. To encourage us, to make sure that we have confidence, to make sure that we believe in ourselves, and to make sure that God is there for us always. Lastly, we should all know that security is a collective responsibility. We should not sit down and believe that the government can do it alone. We must do it ourselves. nìyẹn ohun tí mo fẹ́ kẹ́ gbọ́ gangan nìyẹn o, gbogbo ayé ní pariwo we must do it ourselves. Bàbá tẹ́ ń wò yìí ó ní former DG àwọn kọ́pà ọ̀gá wọn pátápátá ológun ní tó jẹ́ pé ológun ni general brigadier ni mo náà ní oyè rẹ̀ ojú rẹ̀ ti rí ó láyé náà fẹ́ jẹun ejò lọ́tún tamọ́ ti yẹ lọ́sì ṣùgbọ́n wọ́n ti fẹ́ mọ̀ yìnra wọn jù wọ́n ti fẹ́ mọ̀ sọ di politics. Ibi tí mo kàn fẹ́ kẹ́ gbọ́ náà ni wípé àwọn ológun ò lè dá ṣe nígbà táwọn èèyàn wá tún wá ń secure ara wọn tán ń defend ara wọn nísìn kí ló dé tó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì náà ló tún ní kán mórí wá ẹ̀yin lẹ́ láwọn ológun ò lè dá sí àwọn èèyàn sì ń defend ara wọn lọ́nà tán mọ́ ọlọ́run ṣàkóyọ o náà ti kúrò nínú den of the kìíní ajá tó rí ilé ẹkùn tó bọ̀ tí ò fẹ́ jẹ̀wẹ̀ akíkú ewu o ọ̀nà gbogbo àwọn tọ́jú ọ̀nà náà ti ṣe gọ́ọ̀mẹ̀ntì rí o àtúbọ̀tán wọn náà ní gbogbo àwọn tó sì wà nù aṣọ ológun ní ìsìn kán rò pé bóyá ààbò tó péye wà fáwọn àwọn náà ó rìtáyà àwọn náà ó rìtáyà bóyá náà wọ́n kò sọ́wọ́ wọ́n bá tètè mú ọ̀rọ̀ ààbò ní ọ̀kúnkúndùn ní ìsìn àwọn ẹgbọ́n tí bàbá wa wó lọ́wọ́ sọ ó ní àwọn ọmọ tálákà tẹ́ ẹ̀ tọ́jú lọ́jọ́ òní ó náà máa ṣẹ̀rù bà yín lọ́jọ́ ọ̀la wọ́n ń dúró dè yín
náà nu ẹ rí nu rìbádù náà tó náà ń galivant tí ń gapá kiri ẹ mọ́ lè mójútó ọ̀rọ̀ Túnjí Bello tán tó ń pààyàn kiri tẹ́ ń fi ń dán ọmọ Nàìjíríà lójú pé ẹ mú wọ́n sì fún yín ní intelligence ẹ̀sìn kankan ẹ̀rọ àtẹ̀sílẹ̀ abẹ́rẹ́ jẹ́ agbọ́n tí àwọn ọ̀gá ológun sọ lórí ọ̀rọ̀ Túnjí Bello. The troops demonstrated uncommon bravery, resilience, determination, and strong will during various encounters throughout the quarter, which include fighting and conflict between patrols, raids, ambushes, and clearance, as well as search and rescue operations with remarkable outcomes. Despite the developments, Turuji's activities have persisted. Reports indicate that on Tuesday, he hosted an elaborate Eid celebration in Magari, Issa local government area of Sokoto State. They are still on the hunt for high-value terrorists. And I've also read in the report for the quarter some high-value terrorists that were eliminated during the quarter. I've mentioned their names. So as for Bello Turji, just a time will come, an appointment will be fixed with him with his maker. ìrètí náà ní káwọn ọmọ Nàìjíríà mọ́ ní o wọn láwọn ohun Túnjí Bello ẹjá kó mẹ́ẹ̀kí asáré dé inú ìròyìn kan à ń gbọ́ wọn ní àwọn iléeṣẹ́ ológun Nàìjíríà wọn náà ti ń ṣe drone fúnra wọn bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe àdó olóró báyìí mú ní àásùn lẹ́fẹ́ fi pa Túnjí Bello ó dá ẹjá sáré mójú wa débẹ̀. Our research and development departments, our communication departments must key into this so that we can develop and build synergy. We have enough pilots that will be able to use these platforms efficiently and effectively for the good of our country. We have promised Mr. President that this year we want to make sure that we subdue the enemy critically, and we want to do that. And this is a good enabler that will enable us to do that. For all the security agencies, I'm sure we're all proud of what's happening today because we're all going to key and use them properly for the good of our operations. The integration of satellite communication technology into this drone is also commendable. However, we must remain conscious of the security risks associated with data transmission. ẹ ti gbọ́ òwe tán pa fún yín pé ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan tó lóhun ọ̀dà olè ó ti balẹ̀ jẹ́ yóò ti balẹ̀ jẹ́ òṣìkà ó ti ṣìkà lọ́rọ̀ kan intelligence sànà fún wọn sọ̀rọ̀ já o wọ́n sáà ń dájọ́ sí náà ni pé ọjọ́ kan ọjọ́ kan ọ̀dà Nàìjíríà for you bó ṣe rí Nàìjíríà náà ní rí jù báyìí lọ́nà àwọn òròyìn wa fún tòní o ó dá o ibi láàrin mọ́nú àwọn òròyìn wa fún tòní o kílẹ̀ tó mọ́ lọ́la bóyá wọ́n ti mú Túnjí Bello àrùn òwò Nàìjíríà for you ẹ̀yin náà ṣe lè jókòó kẹ́ẹ̀rù ọ̀rọ̀ Nàìjíríà kẹ́ẹ̀rù dáadáa sá kẹ́ẹ̀rù jálẹ̀ ẹ rí pé kò ṣe é rò jálẹ̀ àjálù kan ń jálura wọn ni àjálù kan ń jálura wọ́n sì ń wora wọn ràn kò sí wọn kàn ń owó nìkan náà wọ́n serious lé lórí owó nìkan ni kò sí improvement kankan báyìí yóò sí ní rẹ́yìn o Nàìjíríà ò ní happen sí yín o kò ní jù báyìí lọ lónìí nínú ìròyìn wa ìròyìn ọlọ́mọ ìlú ọlọ́mọ ilé ọlọ́mọ orílẹ̀-èdè o báyẹ̀ bá pín kó kálí kó kákò ibà ròyìn náà ní ibà dúró débẹ̀ ibà yẹn nànà ìmí náà ní ibà kanjú abẹ́ǹkò ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́pọ̀rọ̀ ibà allegedly reportedly ibà confam ẹ̀kọ́ tó send ẹ̀wọ̀n tẹ́ gbọ́nú ìròyìn lónìí kí ni o allegedly and reportedly àwọn òtẹ́nu àbùkù báyàn kan pàkíyèsí gbogbo àwọn tọ́rọ̀ kan ní gbogbo ẹni tí pọ̀tọ̀pọ̀tọ̀ tó tabá àwa ń wò pé ẹ mọ́ wàásọ ilé ọmọ o ẹ rèé fọ́ o ní tá à ń fìròyìn tí wàá sínú o ó dá o àfihàn pàdé lọ́la aláṣẹ ọlọ́ọ̀bá kéde fún Yorùbá Nation káfàtà náà rí o wọn wà ní gbọ́bí sí ní gbọ́sẹ̀mí náà o títí dọ̀la goodbye I see you tomorrow by God's grace ire.